Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you. Lagos belongs to Benin. I will not argue with it. You know why? Because there's still an Oba in Lagos. Can you just ask your Oba of Lagos who wants Eko? No. My wonderful and lovely Igbo people, I'm here to apologize on behalf of our half-brothers and sisters. Why I call them our half-brothers and sisters, I mean the Yorubas. Because now we gave birth to them. Now we create Eko, live out for them, make them they enjoy it today. And they know they respect Edo. That they claim say now they get Lagos, now they get Eko. Even the Aworis, where they claim say now they get Eko. And all those people, they are still part of Edo. Edo still they run inside their vein. You understand? So go anything concerning Lagos, Benin, Edo must appear. So that is why I'm here to apologize to you people on behalf of our half-brothers and sisters. We call ourselves one Nigeria. Nobody, as far as Nigeria is concerned, to drive anybody because they not be your tribe. You have no right because it is the same Nigeria. Edo form a co-liver for the Yoruba people, mean that they enjoy it today, but they not respect Edo. Edo, I never see one day say Edo stand up, come they fight for tribalism. Edo man can never do that, God forbid. Since I grew up till today, I never see Edo fight for tribalism. It never happened. Even Edo and I say Edo, Bini and Esa, inside Edo, Bini and Esa, all those things we always see now cruise. Now Bini and Esa dey for inside Edo. We never fight for tribalism one day because we love ourselves. We love everybody. You are welcome. Anybody, any tribe can come Benin, come dominate, build house. Different people they come Edo, they build house, they live freely. Now say na Igbo people come na problem for Lagos. Lagos will not get. This talk when I talk so, not be all Yoruba I talk to. But now all those Agberu will not get brain. Now one can't teach. Make I teach you now. Make I let you know who get Eko. Eko na Edo name. Eko me camp. One Yoruba guy comment for comment sections that they say, now then give us king. Say now Ododo and I give Benin king. I can't reply and say, who is the father of Ododowa? The guy refused to reply me till today. Even the Ododowa one they call. The real name na Izodowa, not be Ododowa. The real name na Izodowa. Na change am for Benin people. Na change am. Izodowa mean I have found favor. Even when Ikaladera said Ilefe, meaning I have survived, una change am to Ileife. The real name not be Ileife. It is called Ilefe. Ilefe, not Ileife. Una change everything for Edo hand. But not be say we dey drag am for now, because we create and we live am for now. Make una dey enjoy. Some mumu go still come out today. They say not be Edo get Lagos. Edo get Lagos. I don't even want me. I talk too much. Easy video go even explain am for now better. But all the story they full this my head. I don't even have time for Nigeria. Ogiso Owodo was the title of that film. Ogiso Owodo. I've acted it in Nigeria. I joined some crew to act the story of Kaladero.
I have all the stories in my head. Nothing where you go make sure concerning Lagos where a Benin will appear. So make una calm down. Igbo people not be una problem. Igbo people be like Chinese for Nigeria. Igbo people don't contribute. They don't help una well for Lagos. Make una leave the Igbo people not be una problem at all. Why you call your business? No man's land. Okay, Buhari don't go finish now. When Buhari dey, Fulani say. I normally don't answer people. Well, Sherry, Yoruba wọ́n ní tí yàn bá pẹ́ ní orí mi, wọ́n ní èṣìkèṣì ńkọ́, òun ló máa bà léèyàn. Ọlọ́yẹ̀dùmarè ní kó ṣàánú fún wa nílẹ̀ Yorùbá. Ìdí ẹ̀ tí gbogbo wàhálà dẹ̀ ṣe ṣẹlẹ̀ ní wípé Yorùbá bọ̀ wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, wọ́n ló máa ń gbẹ ni. Tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ Yorùbá á ti sun àsùngbàgbé. Ó dẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olórí fún wa tó yẹ kán tèkì, tó yẹ pé àwọn tó yẹ kó mú Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀ ìṣọ̀kan, gbogbo wọn pápátá ni àwọn Fúlàní náà ti ràpa náà ti ràpa. Nǹkan tá a dẹ̀ ń sọ kò kí ń ṣe àtòní ló ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn ọmọ káàárọ̀ oòjíire á wà nínú ìfúnra ká lè mọ̀ wípé inú wàhálà, inú ìdààmú ni nǹkan tó fi wá sí tán pè ní Nàìjíríà. Àsùngbàgbé yìí òun ló wá fà tó fi jẹ́ wípé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà láti máa da ilẹ̀ Yorùbá rú, àwọn àgbààgbà wọn ò fúnra, wọ́n sun àsùngbàgbé. Gbogbo alámọ̀ nǹkan tó ìṣẹ̀lẹ̀ títí wọ 1979 to 1983 nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ṣì wà tán di Yorùbá mú. Ibì kan ṣoṣo tí Yorùbá ń bá jà tí a fi ń fi gbogbo ọkàn wa tá yàjà jù pé ká gbà padà, òun náà ní Kwara State. Gbogbo àgbáyé ló mọ̀ pé Yorùbá ló ní Kwara State, ṣùgbọ́n ìjọba Fúlàní àtàwọn òyìnbó wọ́n lo Kwara State as a balancing factor fún North, kó lè máa sọ wípé North ńkọ́ ojú South lọ. Gbogbo àwọn politics àwọn bàbá wa wọn ò fúnra, bí ó tilẹ̀ jẹ́ pé ìgbà kan wà tí àwọn bàbá Awólọ́wọ̀ tó gbìyànjú pé ká gba Ìlọrin padà. Torí mo rántí ńgbà kan bóyá one of the governors ní Kwara State, bóyá Adébáyọ̀ lórúkọ wọn gbà yẹn, tó jẹ́ UPN governor, wọ́n gbé ìgbésẹ̀ kan gbà yẹn tí wọ́n ní kán change, tán lé Zulugan Bari kúrò lórí àga pé Yorùbá ló yẹ kó jẹ ọba ní Ìlọrin. Wọ́n gbé ìgbésẹ̀ yẹn, ó dàbẹ̀ ni pé wọ́n yan ọba yẹn. Láìpẹ́ láì jìnnà ló dàbẹ̀ ni pé Àbáṣà wọlé, ó fa ọba yẹn yọ, ó dá Fúlàní ọba padà síbẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ó ń ṣẹlẹ̀ nítorí pé Yorùbá ẹnu wa ò kò, a dẹ̀ ti sun àsùngbàgbé. Ẹ jẹ́ ká wá 1979 to 1983. Gbogbo alágbọ́ nípa Lobo State tí máa ń sọ nígbà mi ti bá wà lórí program. Lagos, Ọ̀yọ́, Ògùn, Bendel and Ondo State. Tó jẹ́ pé nígbà tó bá jẹ́ nípa tòṣèlú, nípa country ló ṣe, àwọn olóbò ẹ̀nà gbégbá orókè tó fi jẹ́ pé between 1979 and 1983 gbogbo àwọn 5 or 4 cardinal program àwọn UPN ni wọ́n carry out. Gbogbo àsìkò tá à ń sọ̀rọ̀ yìí kò sí ìyapa láàrin àwọn ọmọ Yorùbá àti Benin àtọ̀yọ́ àtèkó, gbogbo apápátá làwà nínú ìṣọ̀kan. Òun náà ṣe pè wá ní Lobo State, Lagos, Ọ̀yọ́, Ògùn, Bendel and Ondo State. Ẹ wá wo àsùngbàgbé àwọn àgbààgbà wa, ẹ wo nǹkan tó ń fojú wa rí, ẹ wo gbogbo wàhálà yìí wọ́n ti ń gbé wọ̀ wá lẹ́wù sìn tí a fúnra, kò kí ń ṣe èní. Pàápàá ẹ wo bó ṣe ń pín ilẹ̀ Yorùbá yẹlẹyẹlẹ, wọ́n ti ń destroy ilẹ̀ wa díẹ̀. Wọ́n pín mọ́ Kogi, wọ́n pín mọ́ Kwara, pín mọ́ bí pín mọ́ ọ̀hún, wọ́n ti ń gé ilẹ̀ yẹn díẹ̀. So kò kí ń ṣe èní ni wàhálà yìí ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọn ò fúnra. Ó yẹ kó di kẹ́gbàjarè,
tó ti so gbogbo èèyàn papọ̀ pé tọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe fún interest ọmọ Yorùbá o ṣùgbọ́n nítorí pé gbogbo apápátá la gba Yorùbá gbọ́ la gba Nàìjíríà gbọ́ pé Nàìjíríà ńkọ́ ó jẹ́ ìlú sọ láláìmọ̀ pé wọ́n fi Nàìjíríà wọ́n fi ń destroy ilẹ̀ Yorùbá àwa ò dẹ̀ fúnra a dẹ̀ ṣàkíyèsí gbogbo politics tó ń lò ń sìn òun ló mú adébítà wà lọ́wọ́lọ́wọ́ ń sìn nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti gbé dìde ni wọ́n ti fún ní agbára both in Edo ni o Kwara ni o Kogi ni o àwọn tó ń fún ní agbára yìí àwọn náà wá ń lò láti máa oppose ọmọ Yorùbá ń sìn pé àwọn kọ́ ló nílẹ̀ mọ́ ara náà ló wà lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is conspiracy against the Yorùbá race wọ́n dẹ̀ fẹ́ dehumanize Yorùbá kó jẹ́ pé orúkọ Yorùbá kò dìde mọ́ rárá kò gbéra mọ́ rárá kò tiẹ̀ ní kankan ṣe mọ́ nílẹ̀ Nàìjíríà tán wà gbogbo ara ìyà iná fi ń jẹ wájú wákàtí ọ̀wọ̀ ẹ̀ tó jẹ́ wípé wọ́n ti gbogbo ilẹ̀ wa náà ti fọgbọ́ gbọ́rà tán ilẹ̀ tó fún ọ̀rà àti oyin òun náà la rí tó gbé agbára lé Tinubu lọ́wọ́ ń sìn tó wá ń gbìyànjú láti máa lọ Tinubu láti wá take over ilẹ̀ Yorùbá òun la ṣe ń bẹ ọ̀pọ̀lọpọ̀ yín iṣẹ́ rí tí ẹnu Yorùbá bá kò ní ọ̀la gbogbo nǹkan tó ń gbà lọ́wọ́ Yorùbá máa gbà padà ṣùgbọ́n kú bá pé division tá a wà lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí tí wọ́n ń lò wá síra wa yìí la dúró lórí tí a jáwọ́ kúrò nínú àpọ̀ntí ẹ̀ka gbómi lákaná kábẹ̀rẹ̀ ní wọ́n ní odò tó gbàgbé orísun ó máa ń gbẹ ni a ti gbàgbé orísun wa arọ orísun tó gbàgbé òun náà ní èdè àṣà gbogbo ẹ̀ wá di báṣabàṣa àwọn bí tá à ń lọ mọ́ kò só lórí kò sí kankan kábàádé kọ́ lọ́wọ́ bá Akíntóyè tó tún gbéra pé tọ̀ ibi tí nǹkan lọ yìí kò ń ṣe kó tó máa rọgbọ fún ọmọ Yorùbá ẹ jẹ́ ká jáde ká lè lọ wá ìrìnàjò ayé wa ká lọ tún rìn láì sí bàbá Akíntóyè ń sìn yìí ká lè tọ́ka sí pẹ́lẹ́pàjá báyìí ní olórí wa nílẹ̀ Yorùbá gbogbo ọ̀pọ̀lọpọ̀ àbáwá náà ti gbàbọ̀dì bàbá Akíntóyè wọ́n tún gbéra tán wọ́n dìde pé ó yẹ ẹ jẹ́ ká tẹ̀síwájú kí ló ṣẹlẹ̀ ọ̀tẹ̀ tẹ̀bẹ̀lẹ̀kún ìwà ìkà lóríṣiríṣi tọ̀ ọmọ káàárọ̀ òjíire Ọlọ́run nìkan ló lè yọ wá ní ewu tó wà nílẹ̀ yìí o nítorí pé ń sìn ìyá láti gbé níṣẹ́lẹ̀ ń sìn kéékèèké wá ń gorí ẹ̀ gbogbo àlà ń gbọ́ tó sọ wọ́n lè sọ̀rọ̀ Edo State ká má sọ̀rọ̀ Odùduwà gbogbo àlà máa ń gbọ́ pé ilẹ̀ ìbínú tó sọ di Benin gbogbo àlà ń gbọ́ nípa ewé kan ọwọ́ mi kan a lot of things láti wà interrelated ẹ wá wo ṣé ilẹ̀ yẹn fún pín láàrin ni ẹ wo Èkó ẹ wo títí tó fi jáde tó fi wá sí Benin Ìbàdàn ni Ifẹ̀ ni Iléṣà ni Benin ni ṣé bí ilẹ̀ kan náà ni gbogbo wa wà kó ṣe pé nìkan là wà láàrin kí ló wá dé tí gbogbo wa bẹ̀rẹ̀ sí wá náà láti máa fa wàhálà àti ìdààmú sára ọmọ Yorùbá kò sí bó ṣe máa rí gbogbo aláríbèdè ṣe rí tá bá sọ Yorùbá ni gbogbo wa Ìjẹ̀ṣà tá máa sọ̀rọ̀ ó yàtọ̀ Ọ̀yọ́ tó máa sọ̀rọ̀ ó yàtọ̀ Ìbàdàn tó máa sọ̀rọ̀ ó yàtọ̀ Èkó náà ní Yorùbá tiẹ̀ tó ń sọ gbogbo àwọn nǹkan yìí variety bọ́lá ṣe dá wa nìyẹn full of colourfully made wonderfully made we Yorùbá people so ń sìn àwọn nǹkan tí Olúwa ti papọ̀ tó ní ká lọ tún ilé ayé ṣe ká lọ gbáyé kúrò ní ìgbèkùn ká gbìyànjú láti fi lọ́lẹ̀ wípé àwọn ọmọ Yorùbá agbára ńlá ni Olúwa gbélé wa lọ́wọ́ àwa gan wọ́n pa wà ní wá láyé ara wa nǹkan yìí ni àwọn ọ̀tá rí tàn fẹ́ kó ṣẹlẹ̀ ẹ wá wò ó sìn wọ́n wá pọ́n ayẹlẹyẹlẹ àwọn sórí tí ò ṣẹlẹ̀ àwọn ọmọ míì tán tiẹ̀ tí pé 25 years tán ọmọ bíi tẹ́tẹ́ ti ń bọ̀ wọ́n create ìtàn wọ́n sọ sí gbòòrò àwọn tó jẹ́ gbọ́ wọn ọmọ bíi tẹ́tẹ́ ti ń bọ̀ 79 to 83 gbogbo aláìmọ̀dì unity tó wà láàrin àwọn ọmọ Yorùbá láti Benin títí dé Èkó gbogbo nǹkan tá a wá ń gbọ́ níbo ló ti ń wá ẹ̀yin àgbààgbà ẹ dìde ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn yìí àwọn Fúlàní wọlé wá ń sìn wí wọ́n rán àwa àti Ìgbò síra wọn gbogbo ẹ̀ là ń sọ lójoojúmọ́ pé ẹ jẹ́ ká jíjí òdodo tí a bá wá padà sí orí tébù ká lọ pín ká lọ tú èrò Yorùbá pa ó ti tán pátápátá fún àwọn ọmọ Yorùbá o òun láyé sọ fún wípé tí a bá parapọ̀ ká lọ gba òmìnira wa láti wá lọ bẹ̀rẹ̀ from ground zero kò sí lè fún ọmọ Yorùbá o ṣe rí ọ̀tà lọ́tún
ọ̀tẹ̀ ló sì kí ló ń ṣiṣẹ́ yìí àwọn kan ni wọ́n ń gbé owó kalẹ̀ tó fi create gbogbo disunity láàrin wa ṣùgbọ́n ó dọwọ́ ẹ̀yin àgbààgbà o ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ parun o tó Dr. Zabby ẹ má bínú ẹ jẹ́ ká tẹ̀síwájú gan ni ṣe rí ó mà ṣe o wọ́n ń dára pèèyàn ní àbí fún ara rà á pa ìfún ẹ̀ mọ́ ṣe rí èmi ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún àwọn èèyàn wa gbogbo ẹni tó bá rò pé nítorí wọ́n fẹ́ dìbò fún APC nítorí bẹ́ẹ̀ a ní sọ Èkó nù ara wọn náà ń tàn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń bínú tán pè mí tán bá mi sọ̀rọ̀ ọ̀tán tó jẹ́ ẹlòmíì tẹ̀ wọ́n ń bú mi lórí program a ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn wa wípé gbogbo nǹkan tá à ń pè Nàìjíríà yìí fake ni ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù kájọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa mo bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́ ẹ bá wa pín ètò yìí ẹ pín fún alára ẹ pín fún ajérò ẹ pín fún ọ̀rọ̀gùn léèlà gbogbo ẹ̀yin tẹ́ lẹ́gbọ̀n tẹ́ láàbúrò ẹ pín fún wọn nítorí pé àǹfààní ńlá la fẹ́ jẹ nípa ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní àṣálẹ́ yìí ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ ní àwọn ìbéèrè tẹ́ máa béèrè tásìkò bá tó wọ́n á fi àwọn tẹlifóònù nọ́mbà sí orí afọ́nrán a lè mọ ibi tá a máa pè wá sí ká lè dáhùn àwọn ìbéèrè yín màá dẹ̀ fẹ́ kí gbogbo wa pápátá ká fi èdè nú ká bára wa rìn nínú ẹ̀mí ká fi ìfẹ́ kan lò ká kóra wa jọ pẹ̀lú inú kan àti ìfẹ́ kan àti ọkàn kan láti ṣe gbogbo ètò yìí láṣálẹ́ nítorí pé a fẹ́ ṣíra wa létí a dẹ̀ fẹ́ lára wa lójú láti jẹ́ ká mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí a ti dé oríta ìkórìta bíi 3 ibo la fẹ́ yà sí ọ̀tá ti wọlé wọ́n ti ká wa mọ́ níbo ni ká gbà gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire tá a bá wò ó gẹ́gẹ́ bí nǹkan ṣe lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí a gbọ́ àwọn nǹkan tí dókítà tó ń fi hàn wá lórí afọ́nrán lọ́wọ́lọ́wọ́ ń sìn nípa àwọn ọ̀rọ̀ tí àwọn ọmọ kan tó láti Benin tí wọ́n ń sọ tó ń pa àwọn ìtàn bí ẹni pé àti Yorùbá àti Benin o wọn kì í ṣe ọmọ ìyá mọ́ tó ń dẹ̀ pa ìtàn bí ẹni wípé wọ́n dárúkọ bó tiẹ̀ jẹ́ pé wọ́n tún wọ́n jara wọn níyàn nínú ètò nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ nítorí pé gbogbo alágbọ́ tó ń sọ̀rọ̀ nípa Èkó adẹ̀gbọ́ tó ń sọ̀rọ̀ nípa Ifẹ̀ wọ́n ti sọ pé kò kì í ṣe ilé Ifẹ̀ náà pé ìfẹ́ kíníkan náà pé ìyẹn ni wípé àwọn ará tá à ń sọ̀rọ̀ wọn yìí they are trying to recreate history gbìyànjú láti wá gbé wàhálà àti ìdààmú sí àyà ọmọ káàárọ̀ oòjíire láti máa fa àríyànjiyàn láti máa fa ìpayínkeke àti àìjàtán tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ máa bèrè lọ́rùn èèyàn wa kí gangan làwọn tó ń ṣiṣẹ́ kí gangan náà fẹ́ gan kí ni wọ́n fẹ́ gbà nínú mọ̀dàrú kí ni wọ́n fẹ́ gbà nínú ọ̀tẹ̀ tí wọ́n gbìyànjú láti máa promote kí gangan ní kí ló ṣe wọ́n gan tó fi ń hùwà báyìí nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tó wà láyé nígbà tí wọ́n create gbogbo àwọn cardinal program fún 1979 to 1983 election kò sí discrimination wa gbogbo even gbogbo àwọn ìbò tó wà ní western region gbogbo ni wọ́n enjoy free education gbogbo àwọn tó bá dìtẹ̀ wá lọ́jọ́ òní yìí sìn ọmọ wọn gbogbo ẹbí ará wọn kó wọn wá enjoy free education gbogbo àsìkò tá à ń sọ̀rọ̀ yìí pàápàá ìjà kan tí àwọn ìgbò tán bá Azikiwe jà lásìkò yìí ni wípé níbo ni Azikiwe wà nígbà tí Awólọ́wọ̀ ti bẹ̀rẹ̀ sí ní promote free education nílẹ̀ Yorùbá wọ́n bá Azikiwe in fact ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìgbò kọ́kọ́ yìí sí Azikiwe nípa pé ibi kan Yorùbá ti ń bọ̀ tó fi lajú tó báyìí náà níbo ni bàbá àtàwọn wà tó ń jẹ́ Zik tó fi jẹ́ pé Yorùbá dẹ̀ ń carry out gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí tó dẹ̀ ń yẹ wọ́n tó gbàgbà yìí dẹ̀ ń rí pé àwọn ni wọ́n wà educated jù àti pàápàá as one of the most educated in the entire world wọ́n bá bàbá Zik wọ́n bá bàbá Zik Nnamdi Azikiwe wọ́n bàjà lórí ọ̀rọ̀ yìí látẹ̀yìnwá so láwọn àgbààgbà nílẹ̀ Ìgbò so ṣé àwọn ọmọ Yorùbá tí wọ́n rí gẹ́gẹ́ bí icon gbà yẹn lọ́hùn tó rí gẹ́gẹ́ bí model àwa la wá di ẹran ìwọ́lẹ̀ àwa ló ń dá di omi ìṣọwọ́ tó fi ń ṣọwọ́ lọ́wọ́lọ́wọ́ sí ìyẹn ni wípé
gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí fún wa nílẹ̀ Yorùbá wọ́n wà nínú ìfúnra iṣẹ́ rí sìn aṣọ òfẹ́ bá ọmọ yẹn mú sí nítorí pé ọmọ ẹni fẹ́ wọ ìhòòhò wọjà ẹ wá wo rìkíṣí ẹ wo rìgímọ̀ tí wọ́n dì mọ́ ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ sí nítorí pé a lẹ́nu ọ̀rọ̀ ní ilẹ̀ wa mú àwọn àgbààgbà wọ́n ti gbà bọ̀dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti jẹ́ òdodo wọn lè sòdodo mọ́ ẹ wá wò ó ṣé bá a ṣe máa bá lọ nìyí ẹ wá jẹ́ ká wá padà sọ̀rọ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ sìn Dr. Sabi ẹ jẹ́ ká make program kó interactive ẹ bá mi fi telephone number sí orí fọ́nrán káwọn èèyàn kan lè bá a pè wọlé nítorí pé àwọn àlàyé tá a fẹ́ ṣe ní àṣálẹ́ yìí ó máa jẹ́ ká mọ̀ wípé kò sí nǹkan kan tá a lè ṣe kò sọ́nà tá a lè gbà kò sọ̀rọ̀ tá a lè gbà tí a bá jáde kúrò ní ilẹ̀ Nàìjíríà wàhálà báyìí ó máa pọ̀ sí fún wa ni gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe láti máa fi wá sí inú ìgbèkùn yìí àwọn tó ti ń ṣe látàyè mílítírì náà ti ń ṣe ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe láyé ìgbà náà lọ́hùn-ún wọ́n á gbé ọmọ Haúsá kó wá ṣe gọ́vnà l'Ékòó wọ́n á gbé ọmọ Nasarawa kó wá ṣe gọ́vnà n'Íbàdàn wọ́n bẹ̀rẹ̀ sí fi wá wọ́n á fi gbogbo àwọn yẹn wọ́n fi wọ́n ṣe amí gbogbo àwọn èèyàn jẹ́ pé amí náà wá ṣe ibi tọ́rọ̀ ajé wa wà bó ṣe máa destroy wa nǹkan tó wá fi wọ́n ṣe nígbà yẹn nìyẹn gbogbo ẹ̀ ló wá manifest lọ́wọ́lọ́wọ́ tó fi jẹ́ pé gbogbo àṣírí apápátá ni wọ́n ti mọ̀ wọ́n wá lo àwọn àṣírí tí wọ́n mọ̀ yìí láti máa fi fìyà jẹ wá ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ yẹn èèyàn wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn èèyàn wa ẹ jẹ́ ká wá sí ìlú Èkó àwọn kan ṣe àwọn àlàyé fún àsìn wọ́n ní ìlú Èkó ńkọ́ tí wọ́n bá dìbò fún Gbadebo Rose Favour wọ́n ní ìbò àwọn Ìgbò ni kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo alámọ̀ yìí pé àwọn ọmọ tí wọ́n bínú tí wọ́n ru sí Tinubu wọ́n bọ̀ ní àwọn EndSARS àwọn EndSARS wọ̀nyí àwọn náà ni wọ́n papọ̀ láti fi ìrúnú wọn hàn fún Tinubu ẹ wá wo àwọn ọmọ Ìgbò bó ṣe wá já ìfẹ́ yẹn wọ́n já gbàǹsìn bí ẹni wípé the vote for Obi is vote for the Igbo kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá ìfẹ́ ni àwọn ọmọ Yorùbá fi hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó organize EndSARS gbà yẹn àwọn Yorùbá náà no lead àwọn ọmọ mílíọ̀nù àdán gbówó sílẹ̀ tó fi tó ẹgbẹ́ gbà yẹn àtomi àtójẹ tó ṣe é gbogbo àwọn yìí ṣàǹsílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó ti di mílíọ̀nìà wọ́n pẹ̀lú àwọn tó kọ́ àwọn èèyàn dọ́jọ́ tó ṣiṣẹ́ yìí kò wá yẹ kí wá jẹ́ àkẹ́ nítorí pé ẹ wá fi ìrònú hàn wípé nǹkan tí Tinubu ṣe ẹ fẹ́ jẹ́ kó mọ̀ wípé èèyàn ni ó wà nínú aṣọ tó fi ń jẹ àwọn èèyàn ló ń fi tó fi ń jẹ ọrọ̀ àgọ̀tán gbọ́wọ́ èèyàn ló wà náà tó ń dún àwòrán kan tó mọ̀ pé wọ́n pè ní eégún ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nítorí pé inú kan ọmọ Yorùbá fi hàn ìfẹ́ kan wọ́n fi hàn níbo ni ọmọ Yorùbá wà ní gbogbo àgbáyé ìbáṣepọ̀ tó ní gbogbo àwa lápọ̀ ní gbogbo àgbáyé káàkiri ǹjẹ́ rí fún Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní gbègbèsè ikú fẹ́ gba ilẹ̀ onílẹ̀ bí kò ń ṣẹlẹ̀ ẹni kan fi èdè nù ẹ̀yin ọmọ Yorùbá ṣé bó ṣe máa lọ lélẹ́yìí ṣé bó ṣe máa lọ lélẹ́yìí ẹ jẹ́ ká gbìyànjú bá a ṣe máa gbára kúrò ní oko ẹrú yìí ìgbésẹ̀ tó ká lè gbé òun náà ní wípé ká papọ̀ ká jẹ́ kí Yorùbá nation kó wá sí ayé Dr. Sabi ẹ̀ ń distract wa o so ẹ̀bẹ̀ tí mo bá yín ni wípé ẹ jẹ́ kí gbogbo wa ká kóra wa jọ nínú ìṣọ̀kan láti wá gba ilẹ̀ wa kúrò ní ọwọ́ àwọn àjèjì tán halẹ̀ mọ́ wa yìí àti from Benin to Ilé-Ifẹ̀ from Ilé-Ifẹ̀ to Lagos ọmọ káàárọ̀ oòjíire ni wá gbogbo aládẹ ní bá ṣe bọ́lọ̀ ṣe fún wa ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tá à ń sọ àti èdè tá à ń fọ̀ ìyẹn ò ní ká má jẹ́ Yorùbá gbogbo adarí kan gbogbo aláwọ̀ pé Yorùbá ṣe kiri ó yàtọ̀ sí Èkìtì ó yàtọ̀ sí Ìjẹ̀ṣà ó yàtọ̀ sọ́yọ́ Ọ̀yọ́ ó yàtọ̀ sí Ìbàdàn Olúwa ń gbé wa in variety fún ìdí kan tàbí ìdí kejì tó yẹ Olúwa ni so ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ sọ lọ́wọ́lọ́wọ́ sí yìí gbogbo àwọn nǹkan tí a fi ṣe ọmọlúàbí tá a dẹ̀ ń fi ìwà ọmọlúàbí hàn fún àwọn ọmọlàkejì wa òun náà wá ń lò against wa sìn láti máa dàwárú láti máa pa ọmọ káàrọ̀ òjìrì nínú jẹ́ ó wá yẹ ń sìn kí iyán di àtúgún kí ọbẹ̀ di àtúnṣe Dr. Sabi ẹ̀ ń distract wa iyán gbọ́dọ̀ di àtúgún
kí ọbẹ̀ di àtúnṣe ká lè mọ wípé lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí gbogbo nǹkan táwọn ọ̀tá tán gbèlérò kó má bàa ṣe mọ́ wa lára. lẹ́ẹ̀kan tí ká padà sí Èkó, agbo wa láti gbọ́ fọ́nrán tó ń ṣe àwọn àlàyé fún wa bó ṣe jẹ́ wípé bàbá Bọ̀dé George àwọn ni wọ́n gbé Rose Favour Gbádébọ̀ jáde, wọ́n lọ fi bẹ̀ PDP pé kó jẹ́ vice president. PDP ní pé àwọn ti lẹ́ni tán ní wọ́n fàyọ, wọ́n lọ fi bẹ̀ Labour gbàmọ́ra. So gbogbo àwọn kan tá à ń sọ yìí àwọn politicians náà wà nídìí ọ̀rọ̀ tó ń sìn yín. Ok, wọ́n ti ń gbọ́ mi, ó dà pé wọ́n ti ń gbọ́ mi. Yà, mò ń gbọ́ yín báyìí sìn, yà, mò ń gbọ́ yín báyìí. Yà. Àwọn àlàyé tá à ń ṣe fún yín òní wípé àtẹ́lẹwọ́ ẹni nìkan òní ò kì í tan ni jẹ. Àwọn ìgbésẹ̀ táwọn yìí ń gbé ìgbésẹ̀ ìjẹgúdújẹrá ni. Bọ̀dé George òun ló ń sponsor ta ni, òun ló ń sponsor Rose Favour. Gbogbo aládẹ mọ̀ wípé ìjà tá à ń jà lórí pé ẹ má yẹ kí Ìgbò kó gba Èkó nígbà tó jẹ́ pé Sanwó-Olú àmẹ tó ń ṣiṣẹ́ fún, Tinubu lòun ṣiṣẹ́ fún. Ìdá Labour ń win Èkó sìn tàbí Sanwó-Olú ló win Èkó sìn kò ní ìtumọ̀ sọmọ Yorùbá, nítorí pé àwọn politicians àwọn ló wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn nǹkan oṣù tó lè yọ wá òun ni pé ká papọ̀ ní ìṣọ̀kan ká gba Yorùbá kúrò ní ìgbèkùn àwọn tó ń pín ayẹyẹlẹ tó ń dá wàhálà àti ìdààmú sí wa láàrin. Nítorí pé iṣẹ́ yìí wọ́n lọ ń ṣe iṣẹ́ yìí ní abẹ́lẹ̀ láti rí wípé kò sí ìṣọ̀kan láàrin ọmọ Yorùbá. Wọ́n lọ ń ṣe iṣẹ́ yìí ní abẹ́lẹ̀ láti rí wípé wọ́n da àwọn ọmọ Yorùbá rú, ògo tí Olúwa dá sí Yorùbá fún gbogbo àgbáyé láti rí kó má bàa búyọ. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, ẹ jẹ́ ká fi èdénú ká mọ̀ wípé any election tó fẹ́ ṣe kò genuine. Wọ́n fi búrẹ́dì wọn kọ́ wa lómi ọbẹ̀ lọ ni. Àdẹ̀tẹ̀ láwọn àmì yìí lóríṣiríṣi ọ̀nà wo la fẹ́ gbà láti gbara wa kúrò nínú ìgbèkùn yìí? Àfi tá a bá fi mọ̀ ṣe ọ̀kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká gbara wa kúrò lọ́wọ́ scam tó ń pè ní Nàìjíríà. Nítorí pé a ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé tá a bá fi àyè sílẹ̀ tí election yìí tó hold tí wọ́n swear in a new president, a jẹ́ pé ó ti di gbére nìyẹn o. Ìdí ẹ̀ ni wí. Mr. Fatai ẹ má ṣe pé kò lè di gbére, ó lè pẹ́ but a máa débẹ̀. Nǹkan tó wà ní abẹ́lẹ̀ ó lè ọjọ́ sún síwájú ni. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Nǹkan tó ti wà ńlẹ̀, àwọn nǹkan tí Tinubu ti sign, gbogbo tí ẹ bá ti fọkàn bá rọ̀bọ̀ látẹ̀yìnwá, ẹ rí i pé àwọn ìgbésẹ̀ kan ti wà látẹ̀yìnwá tó jẹ́ pé àwọn ọmọ káàárọ̀ oòjíire àtàwọn tí wọ́n wà ní inú ilé òfin ó ti lọ́pọ̀lọpọ̀ ọ̀nà tí wọ́n ti ń takora wọn. Gbogbo àlàǹgbọ́ nígbà tó ń sọ̀rọ̀ rúgà, gbogbo àlàǹgbọ́ nígbà tó ń sọ̀rọ̀ pé owó táwọn èèyàn fẹ́ sign bill yẹ pé gbogbo omi wa pápátá dátà Àbújá náà tó máa control ẹ̀. Ìwọ tó bá kọ́lé kó tó lè gbé kànga síwájú ilé yẹn, o gbọ́dọ̀ lọ gba ìwé l'Àbújá. Gbogbo àwọn kan pátápátá tí a bá ṣọ́ra ní Tinubu ti máa kó tó lè gba Tinubu kó tó wá gbélé wa lórí. Àwọn tó ń ṣiṣẹ́ àwọn nǹkan tó ń ṣe, bàbá desperate ó fẹ́ kórúkọ wà nínú ìwé ìtàn kó ń jẹ Nigeria president láláì fi ti Yorùbá pè, láláì fi tọjọ́ iwájú àtàwọn ìrandíran pè. Gbogbo àwọn nǹkan yìí ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Wọ́n mention ẹ̀ ń sì torí election ni. Wọ́n bá ti lè gba ẹ̀kú ìdà tán ó parí nìyẹn. Ìyẹn mo yẹ sọ wípé tí a bá ṣọ́ra tó bá lè swear in presidency yẹn pẹ́rẹ́, gbogbo nǹkan tí ọmọ Yorùbá ní òun lọ ni. Òdodo ọ̀rọ̀ là ń sọ yìí. Mr. Fatai ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé bí nǹkan tí mi lè kọ́ mi ńbẹ̀ ni pé ẹ̀dá ń ronú, Ọlọ́run wo ọkàn, Ọlọ́run dẹ̀ ló mọ gbogbo nǹkan tẹ̀dá ò mọ̀. Ríròyìn ènìyàn ṣe tọ́lọ́run lè fẹ́ sọ. A ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí bọ̀. Èmi nígbàgbọ́ wípé Yorùbá nation ó ti di dandan
bọ̀ ìgbà wo ló máa jẹ́ ni ẹ̀dá ò mọ̀. Tó bá jẹ́ ní ni president kan débẹ̀ tọ́lọ́run bá sọ wípé the following day la máa gbà á, ó máa rí bẹ́ẹ̀. Bó a kàn láti máa continue náà ni. Àti wípé gbogbo ọ̀rọ̀ ìbò wọn tó ń sọ gan pàápàá ṣe rí pé ojoojúmọ́ lóríṣiríṣi ń jáde. Ẹ jẹ́ ká lọ gbọ́, ẹ jẹ́ ká lọ wo, ẹ jẹ́ ká sáré wo fídíò yìí, ẹ jẹ́ kí n show fídíò yìí sir. No peace, oga. Una too dey do tribalism as big as you are, doing tribe on social media. Did you know this thing you are producing? It is only INEC that has right to produce it. Don't know. You don't know. And they are using it in the north, in the east. In the east, you know, we did some jobs for them. Okay. Oh, yeah, God, please. Yes, because I'm calling the police right now. Hey, I'm seeing you. I'm calling the police right now that the INEC something they want to use in the east, you are producing it in Lagos here. God, please. I don't. So who gave you this project? No, we did some job for white people. Yeah. White people in the east. Yes. That's how to vote and all those things. Okay. Who is white people? Senator. One senator. One senator. Let me show you the job. Please. God, please, I don't know anything about this, so please. But I'm seeing it. I don't know anything about this. Let me just show you. I just want you to clear yourself that something you said they want to use it in the east, yes, and you are producing it in Lagos. Well, we are supposed to send these things by 9. I don't know anything about it. Please, Daddy, I beg, let me show you the jobs that we've been doing. We did some jobs, sir. Fatai. Mo gbọ́ dáadáa. Brother Shakiru Azeez. A ṣe àlàyé fún àwọn èèyàn wípé a ṣe àlàyé fún àwọn èèyàn wa wípé gbogbo ìbò tí wọ́n náà ń dì abracadabra ni lórí irọ́ ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe. A dẹ̀ ìfira wa lẹ̀ wọ́n fún ata òkòtó, a dẹ̀ ń wòran àwọn ọmọ káàárọ̀ oòjíire. Gbogbo ala ní nǹkan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ tó kọjá yìí, gbogbo ala ní violence everywhere lára àwọn tó ń gbé bò tán dá tán fìbọn tán fi halẹ̀ máa wọ èèyàn. Nítorí pé àwọn tó fẹ́ ṣe ìjọba yìí wọ́n ti mẹ́ni tó fẹ́ fi síbẹ̀. Ǹjẹ́ ẹni kọ́ lè sí issue lórí ẹ̀? So wọ́n wá ṣe ní wúrúwúrú to the answer nítorí pé nǹkan táwọn ń fẹ́ wọ́n ti gbà lọ́wọ́ ẹni tó gbé síbẹ̀. Nǹkan tá à ń sọ ìlàsí sọ fún wa wípé tí a bá ṣọ́ra ọmọ káàárọ̀ oòjíire, Ọlọ́run má jẹ́ kóbi tán lẹ́yìn ẹja wa o. Nítorí pé à ń ṣàlàyé fún yín wípé ẹ jẹ́ ká parapọ̀ ká gba Yorùbá kúrò ní ọwọ́ ìgbèkùn. Gbogbo àwọn politicians wọ́n ń tà wá síta tí wọ́n ti wo dúkìá wa tó ti lọ fi mortgage, tó ti fi ẹ̀mí wa tó ti fi wéwu, tó ti talẹ̀, tó ti fi Yorùbá, tó ti fi presidential election àti Àbújá tó ti fi gba Èkó, tó ti fi Àbújá gba Yorùbá nation. A fi sọ fẹ́ èèyàn wa wípé ẹ jẹ́ kí gbogbo wa ká dìde ká gbára wa kúrò ní ọwọ́ ìgbèkùn àwọn tó akónilẹ́rú tó kó wa lẹ́rù yìí. A dẹ̀ ń bẹ̀ yẹn. Àti ìmọ̀ ibi tọ́rọ̀ yìí lọ Mr. Fatai. Àti ìmọ̀ àtọ̀ ẹ jẹ́ ká wo. La ṣe ń ṣí àwọn èèyàn wa létí kọ́ lè mọ̀ wípé gbogbo nǹkan tó di Nàìjíríà ń pápátá lórí irọ́ ni gbogbo ẹ̀. Ṣé bá a ṣe máa bá lọ léyẹ̀yẹ èèyàn wa? Ẹ jẹ́ ká tají. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín pé orí òfin la wà. Tí a bá ti fún ọ láyè míì láti lọ tún lọ sign new amalgamation, àti wọ́ọ̀dì yẹn o. A dẹ̀ ń ṣàlàyé fún yín wípé amalgamation 1914 ó ti expire ní 2014. Ìyẹn lásán ó ti fún ní legal right láti béèrè fún orílẹ̀-èdè wa. Gbogbo alárí pé Constitution of Federal Republic of Nigeria is fake. Àtàwọn northerners tó tán fún ìbò fẹ́ rù yìí. Ní identity kankan culturally. Ní kan tó band wa together. Èdè wa ò papọ̀, oúnjẹ wa ò papọ̀, àṣà wa ò papọ̀, iṣẹ́ wa ò papọ̀. Gbogbo nǹkan tó papọ̀ pátá ó ní pé wọ́n wọ ilẹ̀ wa, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ wa ní ọ̀rọ̀ lọ, wọ́n dẹ̀ loot wa. Wọ́n dẹ̀ ní àwọn tó tì wọ́n lẹ́yìn nínú àwọn òyìnbó yìí. Òun la ṣe bẹ̀yìn wípé tí àwa náà ò bá lè kí gbogbo àgbáyé kan gbọ́ wa.
ewu ńlá wà ní ìrìn àjò ọmọ Yorùbá ní ọjọ́ iwájú. Gbogbo election tí wọ́n ṣe yìí irọ́ ni wọ́n ń pa. Ẹ̀yin ẹ wo kó tó ṣe show fún yín yìí, àwọn election document tó máa lò ní East locally ni wọ́n ṣe lẹ́kọ̀ọ́. Arábìnrin ó ní àwọn òyìnbó kan àti àwọn senator kan náà nídìí ọ̀rọ̀. Gbogbo adẹ̀ ń rí àwọn irọ́ yìí, kàkà ká mú irọ́ yìí ká takò, ká gbé ìgbésẹ̀ nígbésẹ̀ pé kí gbogbo àgbáyé lè gbọ́. Ìyà ti mọ́ wa lára, omi ìyà là ń mu lójoojúmọ́. Ó wá dàbẹ́ ni pé ilé ayé tá a wá gẹ́gẹ́ wọn káàrọ̀ òjìrí pé ìyà la wá jẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Mi ò lè wá kú, wọ́n ní kò lè joyè ilé bàbá ẹ̀. Àwọn àlàyé yà ń ṣe fún yín torí pé kí ni gbogbo ìgbèkùn tó filẹ̀ Yorùbá sí àwa láà sọ̀rọ̀. Òun náà ṣe ń gbé ìgbésẹ̀ kan one after the other pé agbégbésẹ̀ lé wọn kúkú sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbé mí, àtúgbégbésẹ̀ lé wọn kúkú sọ̀rọ̀ ẹ jẹ́ ká tún gbé mí. Bá a ṣe bára wa lọ́wọ́lọ́wọ́ nìyí o, ṣé bó ṣe rí bàbá wọn lọ́wọ́ lélẹ̀? Ẹ̀yin àgbààgbà ṣé bó ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Nítorí pé àwọn ìjọba Fúlàní wọ́n fẹ́ kó ìran yín lẹ́rú, wọ́n fà yín mọ́ra. Ẹ̀yìnkùlé yín náà ti ń wá ọ̀rọ̀ tó ń pínlẹ̀ yín lọ́wọ́, ẹ̀yìnkùlé yín náà ti ń wá, ẹ̀yin ló yẹ kẹ́ control ọ̀rọ̀ kẹ́ máa pínlẹ̀ wọn lọ́wọ́, àwọn tó wá ń pọ̀rọ̀ lẹ́yìn lọ́wọ́. Adẹ̀ bẹ̀ wípé ẹ̀rọ ti àtúbọ̀tán àtọjọ́ iwájú, ẹ jẹ́ ká kóra wa papọ̀ ká ja ìjà yìí. Wọ́n ṣàfọ̀rọ̀ fómìnira wa ká lè gbà kí gbogbo àgbáyé kan gbọ́, ká túyàyà ká jẹ́ àwọn àgbáyé mọ̀ wípé ìgbèkùn náà fún wa sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nílẹ̀ Nàìjíríà. Ìgbèkùn náà fún wa sí kí Nàìjíríà tó dé làwa ti ń ṣe ìlú láti ní nation tiwa. Sovereignty wa là ń bèrè fún sìn yìí. We have to go back to our sovereignty. Yorùbá is already a nation and we are bigger than Africa. Ìyára wa gan àmọ́ àwọn tó wà látọ̀ òkèèrè wọ́n mọ ìwà ju bá a ṣe mọ ìyára wa lọ. Adẹ̀ ń bẹ̀bẹ̀ pé ẹ jẹ́ ká jíjí òdodo ká kóra wa jọ nínú ìṣọ̀kan ká gbára kúrò ní oko ẹrú. Kò sí nǹkan tá a lè ṣe o. Tí a bá kúrò ní Nàìjíríà wọ́n máa destroy future Yorùbá lọ díẹ̀ ni. Ẹ̀bẹ̀ tá ń bẹ̀rẹ̀ là ń bẹ̀ yín pé ẹ jẹ́ ká papọ̀ ní ìṣọ̀kan ní inú ìfẹ́ kan ká lè tẹ̀síwájú láti gba orílẹ̀-èdè wa kúrò nínú ìgbèkùn tó wà. Inú ìgbèkùn ni Yorùbá wà o, nítorí pé àtọ̀tọ̀ àtòsì ọ̀tá ni. Ẹ wo ọ̀tá Èkó ń sìn wọ́n ti káwa mọ́ ń sìn. Bọ̀dé George ó gbé Fífọ̀ kalẹ̀. Tinubu ń sìn ó gbé Sanwó-Olú kalẹ̀. So àwọn méjèèjì ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé tí Fífọ̀ bá gbúwé election sìn ṣé ẹ mọ̀ pé indirectly our politicians don't take over our destiny ní Èkó. Indirectly PDP is in charge of Lagos. Torí pé gbogbo ara wọn pé Bọ̀dé George PDP ni. Òun ló dẹ̀ gbé òun ló kọ́kọ́ mú PDP ó mú lọ sí pàtì ẹ̀wọ̀n àgbà ó lọ fi bẹ́ẹ̀ bọ̀. Wọ́n dẹ̀ ṣe awúrúju wọ́n fún publicity sìn ó gé fẹ́ẹ̀mù sìn. Kájú pé lọ presidential candidate ti PDP tó mú àṣírí tó tún fún wa wípé wọ́n ti wá fi ọmọ yẹn wọ́n ti wá fi bẹ òun. Ìgbà tó sọ pé àìyẹ ò sí sílẹ̀ ó wá mú lọ sílé bọ̀. Ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ yín. Kí ni ìrètí wa gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrì láàrin àwọn méjì tá a wà yìí? Ìrètí wo la ní? Òun láì sọ fún yín wípé tẹ́nìkan bá sọ wípé Èkó káfọ́ọ̀dù fún Tinubu ti ta Èkó fún àwọn tó fẹ́ ta fún. The only saving grace tá a lè ní òun ní kí gbogbo àpapọ̀ ká gba Yorùbá kúrò ní ọwọ́ ìgbèkùn àwọn liars tọ́lá àwọn politicians. Tí a bá ṣe pẹ́rẹ́ ewu ńlá ń bọ̀ nítorí pé Tinubu ti fi Àbújá ó ti fi ta Èkó. Wọ́n ti fi fún l'Àbújá wọ́n ti fẹ́ gba Èkó lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ń ṣẹlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní abẹ́lẹ̀. Àwọn Fúlàní ṣe láti da orí àwa àti Ìgbò kọra wa ká lè máa jà kán máa fún àṣẹrànwò. Kán wá gbé mílítì láti wá take over Èkó. Ìyẹn ló máa fún finalize kíni? Colonization. Àwọn aláwọ̀ apárí ìjà níbẹ̀ wọ́n á gbé administrator military wọ́n á nítorí pé crisis wà lẹ́kọ̀ọ́ torí nígbà tá a bá forí ṣẹra wa tán bẹ̀rẹ̀ sí para wọn wọ́n wá sọ Èkó di military administrator as a leader. Òun la ṣe ń bẹ̀ wípé kò sí Àbújá kankan lẹ́yìn kò sí ẹ̀sùn kankan lẹ́yìn àpò ju pé ká parapọ̀ ká sọ pé a fẹ́ gba orílẹ̀-èdè wa tó jẹ́ Yorùbá nation. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín ẹ jẹ́ ká ronú ẹ jẹ́ ká lárò jinlẹ̀
ẹ jẹ́ káwa náà ká lè ronú ká think ahead. Gbogbo àwọn tó fẹ́ dìbò yìí kò sẹ́nẹ̀ kankan tó lè fún ọmọ Yorùbá o. Torí pé àwọn politician àwọn tó ń play lórí intelligence, wọn tó ń play lórí ìrìnàjò ayé wa fọjọ́ iwájú. Dr. Sabi, mojú sọ́dọ̀ yín. yá ẹ ṣé gan ni Mr. Fatai Ogunribido. Lórí nǹkan tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí ni wípé mo rí wípé àwọn èèyàn wa ẹ jọ̀ọ́ ṣé ẹ gbọ́ mi nílé báyìí, ṣé ẹ ti gbóhùn mi nílé báyìí, ṣé ẹ ti ń gbóhùn mi nínú ilé báyìí, tẹ́ bá ń gbóhùn mi ẹ jẹ́ kí n rí yes or no. Now Mr. Fatai, ṣe rí ibi tí ọ̀rọ̀ àwọn èèyàn wa níbi tọ́rọ̀ yìí wà ń sìn ni wípé ó dàbí wípé àwa gan a ti gbìyànjú, a ti tiraka, a ti náwó, a ti nọ́ra, bó kù sọ́wọ́ àwọn èèyàn wa. Mo fẹ́ lè ní bóyá 80% àwọn èèyàn wa ń sìn, bóyá wọ́n Nàìjíríà yẹn ó ti wà òkè fún wọn kó jẹun ẹ̀kan lójúmọ́ yẹn, ó dàbí pé ó ti tẹ́ wọn lọ́rùn. Káwọn ẹni tó wà nílùú òyìnbó kó sẹ̀ǹdì ìbá tọ́rọ́kọ́bọ̀ tán bá ní, kó sẹ̀ǹdì ẹ̀ sí wọn. Mi ò lè wá kú everybody wà ní Nàìjíríà sí. Ẹ wo gbogbo ìnira tó ń ṣẹlẹ̀, ẹ wo gbogbo wàhálà ìdààmú tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ wo àìmárowó ná, àìmáàrí oúnjẹ jẹ. Ṣé ẹ wà pẹ̀lú mi ṣá? Mo gbọ́ yín. Tí gbogbo ẹ ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, táwọn èèyàn ò lè tó ò lè jáde fúnra wọn. Ara wa ti yí mọ́yà Nàìjíríà bí ẹni pé ìyá wa jẹ láyé. Wọ́n fi ronú wọn hàn, wọ́n fi ronú wọn hàn wípé no. Ṣé gẹ̀ẹ́sì kan tí mò ń sọ pé a máa rí àdúgbò bíi méjì bíi mẹ́ta kan kó jẹ́ wípé ìwọ́de wípé àníyàn ń jẹ wá sẹ̀ ẹ̀ fún wa. Ó wá dàbí pé ara everybody ó ti lọ pẹ̀lú gbogbo nǹkan. Ìyà tó ń jẹ bẹ́ẹ̀ ni. Ó yàtọ̀ sí nǹkan tá à ń sọ ṣá lọ́rọ̀ kan. Ojú táwa fi ń wò ó níbí báyìí ó yàtọ̀ sójú tó dàbí pé wọ́n fi ń wò ó lẹ́sìnyìí o. A ní òde lè dá ọ̀pọ̀lọpọ̀ lẹ́bi because ọ̀pọ̀lọpọ̀ gan sìn gan ó ti brain wa ebi ìyà ti pọ̀ jù. No, nísìnyí gan gbogbo àwọn tó nígbàgbọ́ lórí ẹ̀ gan pẹ̀lú ẹni tó wá divert wa sọ́nà bòmíì. Ó wá dàbí pé bóyá àwa gan àmọ́ bóyá ó rí wa gẹ́gẹ́ bí pàwà gan àmọ́ nǹkan tá à ń ṣe mọ́ gan pàápàá. Everybody ló wà confused. Ẹ gẹ́tì nǹkan tí mò ń sọ ń sìn. Ọ̀rọ̀ yẹn ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Because oríṣiríṣi làwọn èèyàn ń rí lórí social media ní ojoojúmọ́, every minute, every second. But the problem tó wà ń bẹ̀ ni wípé oníkálukú ti wá gbà báyìí o. Oníkálukú ti gbà fún wípé mo ṣáà wà láyé ṣá, ẹ jẹ́ ká máa carry go ló bá tán. Ibi tẹ́mi lọ́rọ̀ yẹn sí nìyẹn o. Ẹ jẹ́ kí n sáré mú fídíò yìí wá. Ẹ jẹ́ kí kẹ́ wá rí àwọn nǹkan oríṣiríṣi bọ́ àwọn èèyàn kàn dé ń wo bíi. The Nigerian police has arrested members of a syndicate suspected to be involved in the manipulation of the beavers. This follows a sting operation in an area suspected to be the operational center of the syndicate on Ganges Street in the rather posh Maitama district here in Abuja. The Nigerian police is currently investigating the illegal possession and suspected manipulation of the beavers. One of those being interrogated is the vice president of a company known as Emperor Technology. The arrested suspects are now said to be helping the police with their investigations. Ẹ̀rí kìíní yẹn mi ò rí pé ẹ̀rí gbọ́ dáadáa. Ṣé kò tẹ́ ń pè nísinsìnyí mi ò rí gbọ́? Mi ò wo mi ò dẹ̀ rí gbọ́. Ok, ẹ jẹ́ ká gbé kọ̀ yìí, ẹ jẹ́ ká dáhùn kọ̀ sísà wa yìí náà. Ẹ kálẹ́ sísà mi, ṣàlàfíà lẹ wà, ẹ bá wa sọ̀rọ̀ sókè, ẹ ṣé gan ni. Adúpẹ́ mà, ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́. Ẹ kúṣẹ́ mà. Yes ma. Yes. Mo dẹ̀ fẹ́ kí Mr. Fatai Ogunribido náà ẹ kúṣẹ́ sà o. Mo kí yín, ẹ kálẹ́ ẹ kú àdúró tì. The point is, ètí wọ́n ń tọ́ àbí sí everybody ní ìsinyìí, gbogbo nǹkan tá a ti ṣe kọjá ni, kí lè fẹ́ káwọn èèyàn ṣe ní ìsìn. Pàtí gbogbo wa dìde tá a gbárùkù tí kì í ní tán dàrú látòkè, kí lè fẹ́ ká ṣe.
kí lẹ fẹ́ ká ṣe. ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín ṣe rí. ẹ̀bẹ̀ làwọn tó dẹ̀ ní wọn jáde ta ló fẹ́ kú gbàgbọ dáàbò bo àwọn ará yín sàṣì wọn pa wọn ta ló fẹ́ kú kò sẹ́ni tó fẹ́ kú. ẹ ṣe ẹ máa bí tò bọ̀ ó dàbọ̀ sá ó dàbọ̀ mọ́. ẹ ṣe gan ni. àlàyé yín ó yé wa àwa náà mọ̀ wípé ọwọ́ tá wà ń sìn yìí ó léwu púpọ̀ ìdí ẹ̀ ni wípé òtítọ́ dúró irọ́ náà dúró ṣùgbọ́n kò sí bó ṣe máa burú tó òtítọ́ máa lékè irọ́ ó kàn jẹ́ pé kí òtítọ́ tó lékè irọ́ ó máa ń gba àsìkò díẹ̀ òótọ́ máa jáde síta ṣùgbọ́n àwa gangan táwa nídìí ọ̀rọ̀ yìí tá a jẹ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire ìgbésẹ̀ wo làwa gan ń gbé láti sọ pé a fẹ́ gbára kúrò ní oko ẹrú nítorí pé tí a bá fi ẹ̀mí rìn pẹ̀lú ọ̀rọ̀ yìí a mọ̀ yìí pé ibi tó tọ́ wà nìyí ibi tí irọ́ wà nìyí àwọn tí wọ́n dẹ̀ wà ní iwájú nípa àjàngbara wa yìí wọ́n dákẹ́ gbogbo alámọ̀ pé nígbà tá à ń sọ̀rọ̀ nípa Nigeria Civil War 1966 to 1970 ṣebí ìlú kan lóun fẹ́ ní ìdẹ́kùtàn pè ní Biafra wàdàrà ogun tó jà wọ́n náà Biafra agitation ṣì ń lọ títí di èní wọ́n fẹ́ gbà wọ́n àti ìrí gbà wọ́n tó wá ń wò mí tó wá fi àwọn tó ṣe agitation ṣe ẹ̀yẹ wípé ẹlẹ́ẹ̀fẹ́ gbà before December ẹgbọ́n náà ṣé ẹ fẹ́ lọ sọ́jà láti lọ dá ọkà jẹ ni àbí ẹ fẹ́ lọ mú orú ẹ̀kọ́ mu àbí ẹ fẹ́ láti lọ parí family feud láàrin wákàtí kan à ń sọ̀rọ̀ pé orílẹ̀-èdè tó fẹ́ dìde kúrò ní orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn nǹkan tó involve ó ti pọ̀ jù tábàdẹ̀ ń sọ pé wọ́n sọ pé a máa gbà before December a máa gbà ara àwọn rhetorics tó yẹ kó máa jáde síta láti máa nọ́ọ̀sì ọ̀pù àwọn èèyàn wa nìyẹn kò ṣe kí wọ́n yọ fi parọ́ ẹ̀yin tẹ̀dẹ̀ ń dìde tẹ̀ bẹ̀rẹ̀ sí lọ kíní pé wọ́n ní kíní ẹ̀yin náà ibo lẹ dúró sí ìwí tá a bí ẹrú la bí ọmọ ẹni tó bá fi èdè nú tó bá mọ̀ wípé òun wà nídìí wípé kó dára nílẹ̀ Yorùbá kò ní máa wá fọ́ọ̀t wípé àwọn kan nìdí wọn ní before December ṣé ilé bàbá wọn náà fẹ́ gbà before December ni àbí family house ilé ìyá wọn náà fẹ́ gbà. We are talking about a nation emerging from a new nation. It requires lots of processes, diplomacy, international connection, and everything. Àjẹ̀wò ọ̀rọ̀ ìpínlẹ̀ ààrẹ oṣù mẹ́ta nìyẹn máa ń ṣẹlẹ̀. Àwọn ọba wọn ní focus o, ibi tán lọ wọ́n dẹ̀ ń gbìyànjú ní abẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fọ́n ṣe ẹ̀yẹ nígbà tásìkò bá tó. Ẹni tí ìgbìyànjú tó fi bú oríṣẹ́ ó máa fi lọlẹ̀ ní agbára ṣe Ọlọ́run. Torí pé kí ni àdàbí tó yẹ pé gbogbo nǹkan tá à ń sọ yìí irọ́ là ń pa lókù àbí pé bàbá wa tó gbọ́rọ̀ yìí lọ́wọ́ àbòsí ni wọ́n ṣe tàbí irọ́ ni wọ́n pa láláì jẹ́ bẹ́ẹ̀ àtèpè àtúré oníkálukú tó bá sọ síta ó máa padà sórí ẹ̀. wọ́n ní ẹ jẹ́ ká wá ìsinmi Jerusalem káwọn náà ká lè ní ìsinmi gbogbo àwọn tó yẹ ká fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ yìí ká máa fi ìfẹ́ bára wa lò kàkà bẹ́ẹ̀ ìṣe lásán di asọ́dogun asọ́ di ìjà asọ́ di ọ̀tẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ̀yin tí ẹ wá ń ròyìn pé nítorí táwọn òṣèlú wọ́n gbéra wọn wá lójijì wọ́n wá tẹ̀kí center stage kò lè ṣàìrí bẹ́ẹ̀ kò sẹ́ni tó mú ni lẹ́rú tó fẹ́ fìyàn lẹ̀ àwọn tá a dẹ̀ sọ̀rọ̀ wọn yìí gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà pátápátá gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pátápátá ọwọ́ wọn ló wà àwọn náà fi ebi pa yín àwọn náà ni wọ́n fi ìyà jẹ yín àwọn náà ni wọ́n jẹ́ kẹ́ rówó náà for a long time pé nígbà tásìkò bá tó tí wọ́n bá máa nídìí yín wọ́n wá kó owó yẹn jáde láti wojú yín mọ́ra ẹ jẹ́ ká ronú ẹ jẹ́ ká sọnù ká má sọnù wọ́n kò lè kó wá jà wọ́n ní kó wá mú àwọn náà ń pè bẹ́ẹ̀ àwọn ni wọ́n já ilé kan náà tó tún wá fi ọwọ́ ra fún yín ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ pé o bọ̀ yí pé o dúró lórí ẹsẹ̀ pé nǹkan yìí nǹkan ìran mi ni kò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ ẹ gbọ́dọ̀ sọ pé nítorí pé nǹkan kan ń ṣẹlẹ̀ àwọn politicians wá dé pẹ̀lú lórí wrong agenda gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí
mélòó nínú ó mà ṣe o, oh my God, ní ayé ìgbà tí bàbá wa wọ́n lọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe UPN 17 to 83 for several years nothing sọ pé these are our cardinal programs: free education, free medical services, infrastructure development, low cost housing, gbogbo ẹ̀ la rí one by one don state. Wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ ní ọwọ́ yín ẹ̀yàn káàárọ̀ oòjíire ẹ̀ẹ́dẹ̀ ronú. Mélòó nínú àwọn politicians ta ní, mélòó nínú àwọn political parties ta ní, no promise yín ní anything báyẹn sọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú gbogbo tẹ́ lọ́ndì. Kí ni wọ́n assurance wọ́n fún yín? Kí ni blueprint wọ́n fún yín tán show yín pé nǹkan tó fẹ́ ṣe nìyí? So nígbà tó wá sí àwọn hìn tán tó wá dé ìjọba tó bá wá ṣe kankan ẹ wá máa complain bẹ́ẹ̀ wọ́n promise yín anything now. Gbogbo alárí láyọ̀ bá wọ́n lọ́wọ́ free education, free health services, infrastructure development, low cost housing, gbogbo ẹ̀ láàrin legacy Jákàndé lẹ́kọ̀ọ́ lónìí, legacy Bọ́lá Ìgè ó ìwà ní Ọ̀yọ́ state lónìí, legacy Ọ̀nàbànjọ ó wà lógùn state lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú house lónìí free education between 79 to 83 òun ni wọ́n ti jáde ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí discrimination. Ọ̀pọ̀lọpọ̀ àwọn northerners wá láti wá enjoy ẹ̀. Àwọn Ìgbò kọ́ ẹbí àtàrà wá enjoy ẹ̀. Yorùbás were not discriminated against anybody. Gbogbo àwọn tó dẹ̀ wá pápátá ìwé ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́. A dẹ̀ sọ fún pé the template to rule ourselves or to govern ourselves as Yoruba people ó ti wà nílẹ̀. Gbogbo ìwé yìí tí wọ́n bá gbogbo àwọn nǹkan tí wọ́n bá wọ́n lọ́wọ́ ti gbé kalẹ̀ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn pé àwọn nǹkan báyìí ní kẹ́ follow structure structure wa tá máa gbé kalẹ̀ ó ti wà ń bẹ̀, program wa ti wà ń bẹ̀, gbogbo nǹkan yìí náà ó máa lọ ní free education, medical services, infrastructure development, low cost, gbogbo ẹ̀ pátápátá ló wà ńlẹ̀. So kò ṣe pé Yorùbá ìṣẹ̀lẹ̀ máa kọ́ ní kankan àti kọ́mọ́ láti gọ́fà nítorí pé a ti ń ṣe ìlú tipẹ́tipẹ́, Yorùbá ti ń gọ́fà ara wọn tipẹ́tipẹ́. Àwọn tó mú alọ́wọ́ dání tó sọ ẹsẹ̀ wa mọ́ Aso Rock kí àwọn náà jẹ́ ká gbẹ́sẹ̀. Ìwọ tó bá mọ̀ wípé àwọn ìjọba APC tàbí Labour or PDP wọ́n fún wa ní àwọn ẹ̀jẹ̀ kan tó ń jẹ́ fún wa nítorí election yìí, ẹ pè wọlé kẹ́lọ́ pé APC máa promise free education, APC máa promise nǹkan báyìí, ẹ jẹ́ pé kẹ́ sọ̀rọ̀ ayé fún wa. Èmi lè pè wọlé sà, ẹ jẹ́ kémi sọ̀rọ̀ torí èmi nìkan ń bí báyìí sà, èmi lè pè wọlé. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó láwọn fẹ́ fún wa, ẹ jẹ́ kí n play kan fún yín bẹ́ẹ̀ sà. Social media on Wednesday after stating during a press conference that if elected governor, they will declare happy hour every Friday to enable bars sell drinks at affordable prices to the people of the state. We'll come back for a discussion. I'll tell you one thing. Every Friday, I will have what I call happy hour for the state. And it's simple. What do I want to do with happy hour? I want to create business for people that have facility. So we declare that, okay, you know what, between 5 and 6, these are the bars that will open up. So we pick them randomly and we send someone there, give us these drinks as people come. If you were to sell for 200, please sell for 50 naira because we've paid you. And we get that Bible to relax. Get that Bible to relax. You know, all work without play makes Jack a dog boy. We will mix play. I can believe that if you work hard, you should rest well. I've gotten so many comments on the story. Someone say this is my kind of governor. Oh my show. I understand that you also Oh my show. It reminds me of the Commission of Happiness. Oh my show. Does that role still exist? That's a good point. I hear that the governor or the
governorship candidate is into the hospitality industry. So he has hotels, and so maybe that's why he has a particular interest, and he has from personal observation and research, that he has, an impact on the well-being of the people who come to use his facilities. But please, let's stick to the more pressing issues. Let's stick to the issues. Dr. Abati, your story. The people of Akwa Ibom State, they are running the risk of getting a pepper soup governor. This is a pepper soup and jollof rice proposal. Pastor Umeno telling people we declare happy hour. I will argue from the point of view of culturology for leisure, for the promotion of leisure and all that. But in a state that has an unemployment rate of over 50%, in a state where the mystery index is very high, where hunger rate in Akwa Ibom State is close to 70%. I don't think what the people of Akwa Ibom want to listen to is about happy hour that will be declared in bars all over the state, selected by the governor himself. And if the pepper soup is 200 naira, you will pay 50 naira. This is an odd description of stomach infrastructure. I don't think that the people of Akwa Ibom should be looking for a bartender, a bar manager, who will be serving them drinks every Friday. They should be looking for a governor who is going to address the issues of poverty, of unemployment, of growth, of development. In other situations, we've been told that the incumbent governor Dome Emmanuel, with his Dakada project and all of that, has done so much also with his. Ó mà ṣe o, mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa, bàbá mi Adébáyọ̀, ṣé gan ni, God bless you, sir. Bless also for that timely intervention of that particular clip. It's really ẹ ṣé gan ni fún bẹ́ẹ̀ ṣe gbé clip yẹn wọlé torí ó relevant mọ́ àlàyé tá à ń ṣe. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire iṣẹ́ ráyè wa lóde báyìí. Ẹni tó fẹ́ ṣe gómìnà ní Akwa Ibom, ó ní ó máa declare Friday night fún kò ní máa sí curfew so that wọ́n lè máa enjoy ara wọn. Àwọn program tí wọ́n ní fún yín nìyẹn. A dẹ̀ ń bèrè lọ́wọ́ yín, kí ni APC promise yín? Ẹ̀yin lẹ assume fún wọn. Ọ̀rọ̀ tó ń sọ ẹ̀yin lẹ sọ jáde fún wọn. Ẹ jẹ́ kí Tinubu débẹ̀, òun ló máa ṣe, kò sọ fún ipò fẹ́ ṣe kankan sí, kò promise ní free education. The only person tó ìsọ̀ kan tó rí stable lẹ́jọ́ mẹ́ta ìtẹ́mi rí, òun náà ni Rose River tó sọ pé minimum wage ó máa sọ 60,000. That is quite leering for every voter. So irú nǹkan bẹ́ẹ̀ la fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn tó bẹ̀tí mélòó nínú àwọn governors, aspiring governors ló ń fún wa ní hope pé táwọn bá níjọba àgbàbà náà fẹ́ ṣe. President fúnra ẹ̀ kí gbogbogbò. Jẹ́ kí n kọ́ mi nǹkan tí bàbá Tinubu sọ wà ń bí sà. Ẹ bá mi gbé jáde. Wọ́n lọ sílé ìwòsàn wọn, àwọn ọmọ wọn kéékèèké, wọ́n lọ sílé ìwòsàn wọn, wọ́n á gbóògùn ọ̀fẹ́, wọ́n á rí ìtọ́jú ọ̀fẹ́ tó bá ti kọjá 12-year old. Wọ́n dẹ̀ tún gbé yẹn lọ sókè, á dá ilé iṣẹ́ lẹ̀ fún wọn, wọ́n kọ́ṣẹ́. A lè dá wọn dúró àwọn àjèjì tó ń yá wa ìwé. Tébò ò bá dáa, tó bá jẹ́ àrùn ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìfọkànbalẹ̀ ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìríṣe ló bá wọn bí, wọn ò ní máa wà. Àwọn tó ń yàgò Èkó tí wọ́n kúrò lù wọ́n tó ń wá sẹ́kọ̀ọ́, àní pé wọ́n máa wà. A lè sọ pé wọ́n dá fún ìgbìyànjú wa. Eléyìí tó kù ó di síwájú. Ṣé gbọ́ báyìí? Dókítà, ẹ má jẹ́ kí n tàn yín. Gbogbo ẹni tó bá gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, tó bá ròyìn pé òótọ́ ló wà ń bẹ ara wọn náà ń ṣe. Wọ́n ti ń kàmpéènì àti tí ìbí àwa kan tó ti ń sọrú nǹkan tó sọ yẹn. Àwa ń bí ní 2023 kéèyàn máa kàmpéènì pé wọ́n máa lọ ilé ìwé ọ̀fẹ́ gba tẹ́wà ní gómìnà àtàwọn ọmọ tẹ mú síbẹ̀ ń sìn. Wọ́n lọ ilé ìwé ọ̀fẹ́ gbà tó wà ní gómìnà o. Ṣé ti rí ẹni bó ṣe máa ń sọ̀rọ̀? No, ìyẹn kékeré nìyẹn mà. Ẹ jẹ́ ká padà sí year 2015
nígbà tó gbé Buhari síbẹ̀ ǹjẹ́ mo oríṣiríṣi àwọn promises tó make gbogbo àlàyé tó ṣe fún wa gbà yẹn mo dẹ̀ sọ fún àwọn èèyàn wa wípé ìwọ tó bá máa jẹ́ leader o gbọ́dọ̀ ní premonition. You must be able to have a discerning spirit. Ìwọ tó fẹ́ kó over 120 million Yorùbás lọ sí ní àjò kan o ṣèwádìí o bèrè lọ́wọ́ àwọn alálẹ̀ pé iṣẹ́ nǹkan tó máa pè wá ní gbogbo ẹ̀jẹ̀ tó ṣàn nílẹ̀ Yorùbá láti 2015 títí di wákàtí ọ̀wọ́ yìí orí Tinubu ló wà. Ṣé arákùnrin yìí tó jẹ́ pé bí àti èpè ẹ̀jẹ̀ àwọn Yorùbá wà lórí ẹ̀ yìí lẹ́rù pa àwa wá sí àwa gun orí àga gẹ́gẹ́ bí president àwọn wá ní orí kan tó fẹ́ ṣe fún yín. A ní kẹ́jẹ́ ká gba Yorùbá ká lè tẹ́rọ ara wa pa àwọn tó ń tà wá síta tó mortgage wa àwọn lẹ́ ń tẹ̀lé adẹ̀ ń bẹ̀ yín pé ẹ gbẹ́ kádàrá yín lọ́wọ́ àwọn tó mú kádàrá yín tó sọ́mọ́lẹ̀ tó fẹ́ kó gbóyin kó wúyọ ẹ jẹ́ ká gbára wa kúrò ní ọwọ́ wọn ẹ jẹ́ ká gba Yorùbá kúrò lọ́wọ́ gbogbo àwọn oko ẹrú yìí àwọn tá à ń sọ̀rọ̀ oko ẹrú náà ń tà wá sí. They are agents of imperialists. Adẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún yín. Gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí, àwọn Dangote o, àwọn Àtíkù o, àwọn Tinubu, they are agents. Wọ́n ríra wọn lẹ́yìn wọ́n dẹ̀ ń tà wá ni. Ẹ jẹ́ ká gbára wa kúrò lóko ẹrú. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín náà. Mélòó nínú wọn ló di promise now? Ẹ wọ gbogbo promise 2050. Mr. Fatai, ẹ jẹ́ kí n dá mọ́ yín lẹ́nu bẹ̀ yẹn. Ẹ má bínú sà. Kí ni solution? Báwo ló ṣe fẹ́ gbára wọn? Báwo la fẹ́ gbára wa ń sìn lọ́wọ́ níbi tá a wà yìí? Ẹ jẹ́ ká gbára wa kúrò nínú oko ẹrú. Kí lẹ rò pé àwọn èèyàn lè ṣe? Solution ni mo rò yí pé bóyá àwọn èèyàn tó wá fẹ́ gbọ́n. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká sọ pé Yorùbá nation la fẹ́ ká dẹ̀ kí gbogbo àgbáyé bá wa dá sí. Òun la ṣe ń bẹ̀ yín. Torí pé kò sí nǹkan tí politics fẹ́ ṣe fún ọmọ Yorùbá rárá ní Nàìjíríà tá a wà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Gbogbo nǹkan tó ń ṣe lórí irọ́ ni wọ́n pàtàkì yìí jẹ náà. Kí ni àǹfààní tẹ́rí for the past 80 years? Ẹ wo nǹkan tó sọ Èkó dà, ẹ wo nǹkan tó sọ ilẹ̀ Yorùbá dà, ẹ wo ibi tó ń pa gbogbo èèyàn. Àwọn èèyàn ń lọ lórí títì wọ́n ṣubú, ẹ wo ọmọ sọ gbọ́ àwọn ọmọ adáṣẹ́wó tán. O dẹ̀ níwọ ni leader oníwọ ni leader of APC. Àwọn ìran ń jìyà ò dá sí. Your desperation is to be the president. Ẹ wá rò pé wọn ti ní kankan tó tiẹ̀ kọ́lá. This man is desperate. Kò sí àǹfààní kankan tó lè ṣe ju pé ó ti tàgà Yorùbá fáwọn fúnfún sóko ẹrú. Kò dẹ̀ sí nǹkan tó bá ti lè sún àyìn gbogbo nǹkan tó ti tà fún wọn yẹn kó a lè gbà padà mọ́. Torí pé ó ti talẹ̀ wa. Ó ti fi Èkó, ó ti ta Èkó, ó ti gba Àbújá. Àwọn tó dẹ̀ ń dì pẹ̀lú èyí wọ́n tó pé lọ fọwọ́ mọ́ Àbújá ibi tó ní wàrà tó yín láwa fẹ́ dì mú òun nǹkan tó ṣáà ní ara wọn nìyẹn táwa ò mọ̀. A dẹ̀ ń bẹ̀ yín pé ẹ jẹ́ ká gbára wa kúrò ní oko ẹrú yìí nítorí pé àwọn tí wọ́n promise wa ní almost 8.5 years ago wípé àwọn máa dábìrà àwọn máa ṣe bá àwọn máa ṣẹ̀yìn kí la rí ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí ìyà ikú ẹ̀jẹ̀ olóṣàn ilẹ̀ Yorùbá. Governor Sanwo-Olu is from Tinubu. Viva Roads, Bode George, PDP, Ololo fi bẹ̀ wọ́n ní Labour. Ẹ wá jẹ́ kí wọ́n sọ fún yín. So ẹ má jẹ́ kí a dẹ̀ sọ fún pé the more tá a bá kóra wa jọ ń sìn tá a bá pariwo sí ìgboro mi ní tàn yín kò sẹ́rẹ̀ kankan àti PDP o àti APC o àti Labour o kò ẹ̀rọ ń sìn the simple revolt àwọn ensars ń sìn àwọn Ìgbò wọn àìjáàkẹ́ wọn ní Ìgbò ló dìbò fún Ìgbò ló dìbò fún Obi. Whereas it has been a premeditated election result. Èkìtì ó ti wọ́n fọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ jẹ́ kí ensars kan pọ̀ jù mọ́ ṣe wà yẹn lọ. Under no condition must Tinubu lose Lagos pẹ̀lú influence tí Tinubu ní, and it is a sitting government tó wà pro Tinubu ló wà bẹ́ẹ̀ in person of Sanwo-Olu. Ẹ mọ̀ nǹkan tó pè ní Tinubu ni. Àbí ẹ mọ̀ nǹkan tó ń pè ní population ọmọ Yorùbá tó wà ní Lẹ́kọ̀ọ́. Àwọn nǹkan motivation àwọn tí Tinubu tó motivate gbogbo aláàrin wọn pàtàkì Lẹ́kọ̀ọ́ náà. Ṣé ẹ fẹ́ sọ fún pé àwọn tó jáde fún Tinubu yẹn wọ́n ju àwọn ensars lọ? Báwo ni Tinubu ṣe wá lù sèkó?
tó bá jẹ́ pé premeditated results. Ẹ jẹ́ ká ronú now. The election that went in that presidential something, it was ẹ̀wọ̀n kan tó happen lẹ́kìtì. Wọ́n ti kọ result election 5 days ago. Election wa take place lónìí. Ẹ wá wo àṣírí lọ wá tú. Kọ̀mpútà tó ti roll result jáde. Ó wá show date tí wọ́n roll result jáde. Ó wá ti jẹ́ 5 days ago, the 28th of February. And the vote ní 25th of February. Bó ṣe rí ní gbogbo state pátápátá nìyẹn. Nítorí pé wọ́n ti mọ̀ tó máa gbé síbẹ̀. Òun náà ṣe. Ṣé Mr. Fatai ẹ jẹ́ kí n kọ́ mi. Yorùbá làṣà ilẹ̀ Yorùbá, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Sísítà mi mo kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò. Now, Mr. Fatai ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí. Ṣé mọ̀ torí pé kí ni? Àti mọ̀ bí tọ́rọ̀ yẹn máa jáde sí. Ọ̀rọ̀ wípé èèyàn kan ló fẹ́ lọ síbẹ̀, èèyàn kankan ló fẹ́ lọ síbẹ̀. Ọ̀ǹtí tó bá sọ ẹni tí wọ́n bá mọ̀, because ọ̀rọ̀ yìí ń sìn ojoojúmọ́ ni wàhálà yẹn ló ń dàgbà sí. Ojoojúmọ́ ni wàhálà yẹn ló ń yọ. Àti mọ̀ bí tó máa já sí. There's nobody tó mọ̀ bí tọ́rọ̀ máa já sí. But a mọ̀ wípé ìsínlẹ̀ gbogbo èèyàn máa mọ̀ kò ń ṣe pọ́n dìbò. Gbogbo ìbò tó ń rí nínú bin, gbogbo ìbò tó ń rí kákàkiri. Ẹ wo kíní, okay, ẹ jẹ́ kí n tó lọ síbi kíní tí mo fẹ́ fídíò tí mo fẹ́ show fún yín. Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí. Ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀. Now, you see this viral, this is the pen the PDP government, particularly in Rivers State, acquired and given to some presiding officers, almost all, that they will use in rigging the election. So whomever is the presiding officer that is writing results should not for any reason go to any polling unit with this pen, because we are aware of the antics. Now, let me show you how this pen is. This pen is like a pencil. When it writes, Mr. Fatai, be clean with this side. Now, look at this pen. Now, I've written something on it. Now, look at it. It has been cleaned. Look at it. Look at it. Look at it. Sharply, it has been cleaned. And this means that after writing results, upload, give back to the polling agents, they will now go back and clean it like this. As they clean it, they will now write the results as they want. So please, presiding officers who are in possession of this pen, we are aware of your antics. Please don't come to polling units with it. Thank you. Nigerians should be aware of this. Wọ́n ní pẹ́ẹ̀nì tán fi lé wọn lọ́wọ́. Pẹ́ẹ̀nì tán fi lé wọn lọ́wọ́ ń bẹ̀. Ṣé mo àwọn pẹ́ẹ̀nì tá a máa ń lò ń bíbá ẹ̀ tó máa ń ní eraser yẹn? Ṣé ń gbọ́ mi ṣá Mr. Fatai? Mo ń gbọ́ yín. Àwọn pẹ́ẹ̀nì tán lọ́ fi lé wọn lọ́wọ́ láwọn area kan nìyẹn. By the time tó bá sọ wípé àwọn ka ìbò lójú gbogbo àwọn èèyàn, ṣé mo ẹ kọ́ ń ṣò ẹ̀ ń gbà yẹn tó bá ní nọ́mbà wọn náà. Tó bá ti wá padà, àwọn á kàn lo pen tán fún wọn yẹn ni wọ́n á fi parẹ́ nǹkan tán kọ sílẹ̀ yẹn. Àwọn á kàn kọ nǹkan tó wù wọ́n síbẹ̀. Ṣètòrí ẹ àti ìmọ̀ ibi tí ọ̀rọ̀ yìí tó ṣe ń lọ. Ṣé rí àwọn èèyàn wa tó wà nílé? Lọ́dọ̀ ti tèmi o, ìsú ègbé bóyá àwọn èèyàn ò gbọ́rọ̀ Yorùbá nation. But kò ṣe nǹkan téèyàn kan lè dá ṣe níbi tá a dé yìí. Nǹkan tí àwọn èèyàn ti bá nǹkan jẹ́ gan ni lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí. Tó bá jẹ́ wípé irú 3 years ago la wà lọ́wọ́lọ́wọ́ yìí, 2 years ago la wà yìí, nǹkan tá à ń sọ ikọ́ la wà máa sọ. Number 1 ló kọ́kọ́ bàjẹ́, àwọn náà dẹ̀ mọ̀ ọmọ gbogbo plan táwọn ṣe sílẹ̀ bọ̀ Ọlọ́run ju ẹ̀dá lọ. Ọlọ́run dẹ̀ máa ju ẹ̀dá yẹn lọ délẹ̀délẹ̀ lórí ọ̀rọ̀ ìrìn àjò wa yìí. Ẹ jẹ́ ẹni kí n ṣìkáwò. Àwọn náà mọ̀ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí bàbá wa Chief Sunday Igboho. Irú ọjọ́ èní yìí náà lọ palẹ̀ mọ́ sílẹ̀ ńgbà náà lọ́hùn-ún. Títọ́ ìsìn pé bóyá àwọn èèyàn wa ò gbọ́. Òkè yẹn kúrò ń bẹ̀ tán.
wọ́n tún wá rán èèyàn wá sí àárín wa èèyàn tí wọ́n tún wá rán wá sí àárín wa yẹn ó wá da nǹkan ọrú sìn yín like bóyá bíi 80% gan la máa pè é nǹkan tẹ́yìn náà mọ̀ ni títorí àwọn èèyàn tó wà lé àwọn èèyàn tó wà labroad ẹ wo bọ́n ṣe ready 2 years ago even early last year kó tó di wípé òtítọ́ ń fara hàn wípé ẹni tó wá jókòó sáàárín wa yìí iṣẹ́ aburú ló wá ṣe because láti ọjọ́ tó ti bẹ̀rẹ̀ àti rí rìsọ́ọ̀tì kankan tí di èní eléyìí tá à ń sọ̀rọ̀ yìí ojoojúmọ́ la kàn máa ń rí lẹ́tà lórí ayélujára wọn lọ ṣe kinní kan wọn lọ wá àárí physical nǹkan kan èyí physical something tá a tún máa rí òun ló jẹ́ pé àwọn èèyàn wa bó ṣe ń ká èmi àti yín lára yìí sà òun làwọn èèyàn kan náà ṣe jáde náà wọn làwọn fẹ́ lọ fún àwọn fẹ́ lọ gba ọ́fíìsì lọ́wọ́ àwọn governors kó tó di pé ó mú wọn àwọn tó ká lára ní pé àjẹ́ máa fèsì bẹ̀ kí ló fẹ́ ṣe fún wa ẹ wo bí tí kinní yẹn dé nǹkan tó ṣẹlẹ̀ gógógó nìyẹn àwọn èèyàn tó nígbàgbọ́ lórí ìrìn àjò yìí púpọ̀ ó pọ̀ gan ni but nǹkan tó dé tó wá da gbogbo ẹ̀rú yẹn òun gógógógó ní nǹkan bọ̀ ọlọ́run máa ju ẹ̀dá lọ ẹ jẹ́ kí n play fídíò yìí ọlọ́run tiẹ̀ ti ju ẹ̀dá lọ lórí ìrìn àjò yìí torí pé kí ni orí òtítọ́ àti òdodo òun la wà bọ̀ mẹ́sẹ̀gì tèmi fún àwọn èèyàn tiwa ni wípé àwa kí yín àlùyín lọ́gọ̀ọ́ ẹnu àjọ ń ṣeṣẹ́ yìí ni a mọ ọ̀pọ̀lọpọ̀ yín ó dàbí irú sísá mi tó ń pè wọlé ń sìn ọdún sáà ìlú òyìnbó ń bíbá yìí náà ni gbogbo wa lájọ wà mo mọ pàtó kó nínú ọ̀rọ̀ ìrìn àjò yìí náà àwọn náà náwó nára mélòó la fẹ́ kà nínú àwọn èèyàn tó náwó tó nára tó dẹ̀ jẹ́ wípé at the end of the day àwọn èèyàn tó dé yẹn gangan àní tó bá jẹ́ lọ́jọ́ tí èní yìí ni tí ò lọ sílé ṣe Sunday Igboho tó ọ̀rọ̀ èèyàn wá sí àárín wa Mr. Fatai ẹ̀yìn eléyìí náà àti mọ́bí tá a máa wà lẹ́ni yìí náà àti mọ́bí tá a máa wà lẹ́ni yìí mọ̀ bó torí pé bàbá gangan Tinubu gangan ó mọ̀ ó palẹ̀ ní bó ṣe ń palẹ̀ ìgbà tó fẹ́ lọ fún president sílẹ̀ ipò òun fẹ́ lọ sórí oyè yẹn bẹ́ẹ̀ náà ló ṣe ń palẹ̀ àwọn nǹkan kan wọ́n pé irọ́ ni ẹ̀yin irọ́ tí Yorùbá nation bá tiẹ̀ máa wáyé kò tiẹ̀ ń ṣèsìn èmi máa dé bẹ́ẹ̀ náà tó dẹ̀ fúnra rẹ̀ campaign ẹ̀ bẹ́ẹ̀ ìpè èmi ló kàn kò tí ì kan anybody títorí ẹ̀ ọ̀rọ̀ àwọn kìíní yìí tí ẹ̀ lo àwọn èèyàn wa á gbìyànjú yàtọ̀ sáwọn kan tó sọ pé àwọn dúró sí wọn Nàìjíríà yàtọ̀ sáwọn kan tó nígbàgbọ́ díẹ̀ bó àwa tá nígbàgbọ́ inú àtara àtọkàn àgbìyànjú tẹ̀gàn níhẹ̀ bọ́ pẹ̀lú ìgbìyànjú wa èmi sì ní nígbàgbọ́ wípé a máa dé bẹ̀ yẹn ìgbà wo ló jẹ́ tó bá jẹ́ pé smooth bẹ́ẹ̀ yẹn bóyá gbẹ̀yìn ẹ̀gbọ́n máa wá worse but still yet àwa kan tá a dúró lórí òtítọ́ àfòdì ẹnu báyìí àfọwọ́ lẹ́rọ̀ no ó yìí láwọn ìgbésẹ̀ mo fi Ọlọ́run tó lẹ̀mí mi tí máa lọ jábọ̀ ṣẹ́ fún like 3 hours ago àwọn àìmọye ibi táwọn meetings ń lọ bọ ọ̀rọ̀ wa ò ń ṣọ̀rọ̀ tó jẹ́ pé ariwo síta ń sìn tàbí ọmọ máa mọ gbogbo ìrìn àjò wa bọ ẹyọ kan ṣo tó kù náà ń sìn náà tí mo rò pé ó wà very very important náà ni pé ká máa bára wa sọ̀rọ̀ báyìí láti máa pass message síra wa láti lè máa mọ̀ wípé no ok àwọn people yìí wọ́n ti ẹ̀ ṣe ok encouragement ni gbogbo wa lájọ ní fúnra wa so that a máa lè fọkàn ara wa balẹ̀ tá a máa mọ̀ wípé yes lóòtítọ́ àtòdodo iṣẹ́ lọ bọ́ọ̀ tí ẹ fi hàn wá pẹ̀lú nǹkan tá a ṣe ń gbọ́ lẹ́nu wọn yìí a mọ̀ wípé làgbọ́ ìgbà wo ló máa jẹ́ àmọ́ bọ́ mo mọ̀ wípé ọlọ́run ti ju ẹ̀dá lọ ẹ jẹ́ ká gbọ́ kínní ìyẹn ni mo fi tọ́ wípé pẹ̀lú nǹkan tí Mr. Fatai sọ a mọ̀ wípé kò sí election wọ́n select síbẹ̀ ni bọ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí náà àníyàn máa fọwọ́ ara wọn ṣera wọn ni tógo bá jẹ́ ti Ọlọ́run wọ́n máa fi ọwọ́ torí gbogbo nǹkan tó ń ṣe kò sí kankan tọmọ Yorùbá tó lọ́wọ́ sí nínú ẹ̀ àwọn èèyàn gbé inú wọn ò dùn pẹ̀lú ẹ̀ náà àti wá jẹ́ kí gbogbo ẹ̀ kó yọrí sí dáadáa. ó ní inú ìyà làwọn èèyàn wà níwọ̀n lẹ́nu ọ̀rọ̀. ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí.
much. I'm Bruce Devalier, and I am General Counsel for NADECO, and I'm honored to be part of an illustrious group such as NADECO that has a long ẹjọ yín tẹ wá ní tẹ bá ń gbọ́ ẹ jẹ́ kí n rí yes Mr. Fatai ṣe ń gbọ́. restore democracy and restore the rule of law. And the primary question I think that should be asked, most of the people here in the audience know this, is why should we care about Nigeria? Why should the United States care? Why should the international community care about Nigeria? What would you say if I told you that there was a country that has arguably the world's oldest democracy with full participation of all of its members? What would you say if I told you that there is a country where a group of people has the oldest written constitution featuring guarantees for individual freedom and due process in the world? What would you say if I told you there was a country that featured full participation of women in its political system, both to vote and to govern? And they started doing this when Europe was in the Dark Ages, in the 800s. What would you say if I told you there was a country that is consistently in the top 10 of oil-producing nations since the 1980s? What would you say if I told you this same country has never been openly antagonistic or antagonistic to the United States, has never been an enemy of the United States, in fact, has never been an enemy of the West? What would you say if I told you this very same country has the greatest number of doctors living in the United States of America per capita than any other nation in the world? More than England, more than Russia, more than Germany. What would you say if I told you that 29% of the immigrants from this country over the age of 25 hold a graduate degree, when you compare that to 11% of the population of the United States over the age of 25 holding a graduate degree? This country has almost 3 times more people holding graduate degrees here in the United States, contributing to our economy and our well-being and our security. What would you say if I told you the same country has 45% of the involvement of its people, the immigrants that live here, the diaspora, in education services, and most are professors at top universities? What would you say if I told you the same country I'm talking about has they're entering the medical fields and the technological fields at a rapidly expanding rate? They're increasing the U.S. economy. They are entrepreneurs. They are making America better, building tech companies in the United States to help the people back home. Would anybody be able to guess that country was in Africa? Would anybody be able to guess that country is Nigeria? Because it is. That's Nigeria. So when you say, why Nigeria? ẹ má bínú. Were registered. They just didn't bother to get their voting card. No one knows why. It just happens. But what's fascinating is, if you consider it true that 87.2 million people had PVC voting cards and could have voted, the declared winner of this election received 8.7 million votes. Now, out of 87 million, the math's not real hard. That means that Mr. Tinubu got 10% of the vote. He will be ruling the wealthiest economy in Africa with a mandate of 10% of the population. That's extraordinary. Something is seriously wrong. Something is seriously wrong. Additionally, we believe that what has to happen, and why we're here today, and NADECO is leading the charge, we believe that INEC has to prove itself. It has to prove the results it announced were true and were real. There are 176,600 polling stations. That's a lot of polling stations. INEC's rules required each polling station to collect the votes, count the votes, and they do it the old-fashioned way. They get the paper votes,
They count them. They put them in stacks for each of the primary candidates. They were to gather those results, publish the local results, and then transmit the results. And ultimately, they would go to Abuja and be certified. Well, what happened was they published some of the results early on, and then they took them down. And so what they have is something that looks a little bit like this, scribbling, when it used to look like this, where it was written. Someone didn't like the results. That's what appears to have happened. Dr. Ogebe observed it happening. So what we have is vote rigging, vote buying, and bribery. So despite INEC's efforts, nothing good happened. And we're back to the same old thing, the same old efforts. So what do we do? What do we do in the United States? What do we do as members of the diaspora? What do we do as international attorneys or international law folks? What do we do to ensure democracy can thrive? That the promise of 1960 can come true again, hopefully. The truth of 1960. That INEC throw open the curtains and let the full light of truth come in to prove the transparency and the veracity of the results they've announced. If the results are true, they should be able to prove it. It is absolutely not extraordinary to ask them to prove it. Show me your math. You've all gone to school. Show me your math. You've got a number. Show me how you got to that number. Exactly. Prove what you did. There can be no debate that the initial investigations indicate that they were savaged. The rules were savaged. The rights of the electorate were savaged. It was polluted by blatant and widespread corruption. As Dr. Lloyd said, the four horsemen of democracy's doom: bribery, intimidation, insecurity, and vote rigging. Ẹ wo ogun díẹ̀, ẹ jẹ́ ká stop ẹ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ pé a máa rí nǹkan kan láti, láti lè sọ nínú ẹ̀. Èyí tó ti wà very very important ni pé ṣe rí báṣìírí, because wọ́n ti fìyà jẹ àwa tí a mọ̀ wípé a nínú ìyà la wà. Àwa tá a gbé gbèsè wípé a fẹ́ kúrò nínú oko ẹrú, wọ́n ti ta ẹ̀jẹ̀ àwọn èèyàn sílẹ̀. Tí Ọlọ́run bá wà lókè sẹ́, èmi sì nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, kò sígbà tí àánú Ọlọ́run tí ò lè dé bá wa, torí pé ojú wa ti rí oríṣiríṣi. Nǹkan tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ wípé within ìgbà báyìí wọ́n sọ di nǹkan tó ṣe kinní mọ́, wọ́n tún tì í sí wa. Mo mọ̀ pé bí ayọ̀ ni. Bọ̀ àwọn náà àti wá rójú àti wá ráyè láti ṣe nǹkan yẹn gangan, àwọn rèé Ọlọ́run rèé, èmi ò ní ṣe pé. Now over to you, sir. Ẹ ṣé gan ni. Gbogbo wa la rí àwọn analysis tí arákùnrin yẹn ṣe. Màá béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ a rí ẹni Nigeria media, conventional media, tí wọ́n ṣe àwọn àlàyé tí arákùnrin yìí ṣe tàbí tí wọ́n rí gbogbo nǹkan táwọn arákùnrin yìí rí? These are people from abroad. Ó jẹ́ ìṣàlàyé ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ó ní àwọn tí tó participate in election gan, they are maybe about 10%. Only so, which means that when the government is even sworn in, it's going to represent the 10% of the population, because I want to vote. Rating one year. So the other 90%, where are they? That is, they are not going to be part of the government. Nítorí pé they didn't actually sanction, or they didn't actually, vote or took part in the election. That is, completely, they are disorientated, they are dejected, despair in the land, frustration everywhere. So that is why we are telling you, what we are witnessing today is all fake. Let us rise up. The time is now to advocate that we need our Yoruba nation so that we can move forward. If I'm not mistaken, that man mentioned something earlier on. Oh, let us go back to the basics in 1960. Yeah, 1960, yeah. Benny, that is the time that we
told ourselves we want to run a federated unit where everybody is going to govern his own region. So when we are now talking to you today that we need to ascertain wípé Yorùbá nation kò kú, and they continue láti kó àgbáyé gbọ́, they are listening to us. Ó lẹ́gbọ́n yẹn, òyìnbó ló ń sọ̀rọ̀, kò ń ṣe àwa dúdú, kò ń ṣe àwọn Yorùbá ló ń sọ̀rọ̀. They will listen to us. Right now we are justified because there's no fairness, no justice in the land. If we want to get out of Nigeria, we are going to have the one support for it. What the power Sarah now? What they commit into suicide en mass through disorientation, through hunger, sabotage. Ẹ wo nǹkan tán fi owó ṣe ní ìgboro lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ wo àwọn owó tán rí ní àpò àwọn èèyàn. Ìlú tí ò ní hospital, tí ò lómi, tí ò ní kankan. And then something, Nigeria is fake. Let Yorubas get out because we have the wherewithal, we have everything to govern ourselves so that we can emerge as one of the greatest nations of the world. Our law attach I want to say, well, to ìgbẹ́ ìdí wa nù now. Ẹ̀rín sìn, wọ́n ní tí wọ́n bá ti pẹ́ lórí ìgbẹ́, education máa balẹ̀. Ẹ wo gbogbo àwọn tó tún bring àwọn history tó exist, tó bẹ̀rẹ̀ sí fi gé ilẹ̀ Yorùbá kúrú, tán gé wa kúrú. Ṣé bó ṣe rí ní 79 to 83 lélẹ̀ láyé Yoruba state. Òun la ṣe ń bẹ̀ yín pé the only solution to this problem tí Yorùbá ní, ẹ jẹ́ ká jáde ká lọ wá Yorùbá nation wa ká dìímú ká dẹ̀ wọ́n bá ṣe máa bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ from ground zero, because the way we are now, we are in ancient time violating. No developmental drive kan nílẹ̀ Yorùbá. Kò sí náà, kò sómi, kò sí títì. They are using this as weapons of mass destruction for all of you in Yoruba land. Adẹni ẹ jẹ́ ká gbéra kúrò, ká ja ìjà yìí, ká dẹ̀ jọ, ká jáde. Tá a bá sọ̀rọ̀, ó ní ẹni tó bá dákẹ́ tara ẹ máa bá dákẹ́, tara ó bá wa dákẹ́ lọ. Àdẹ̀mọ́ gbogbo àwọn mídíà Nàìjíríà náà ti rà. Àwọn tí wọ́n rà tó ní case nípa ẹjọ́ nípa bribe látàyé àtijọ́, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ti compromise torí wọn fẹ́ kán gbọ́n lọ sí court. Àwọn náà ti dàpọ̀ mọ́jọba yìí. Wọ́n dẹ̀ and they know better. Wọ́n mọ̀ra wọn. They are part of the corruption of the past. So tí wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ against ìjọba, wọ́n mọ̀ pé case wà ní ọrùn wọn tó máa lọ answer tí ìjọba máa gbé wọn lọ́wọ́. So àwa fúnra wa la lè fi ọwọ́ ara wa tún ara wa ṣe, òun la ṣe ń bẹ̀ yín. Let us rise up and allow Yoruba nation to emerge. Ìkọ́ṣọ́ tó lè yọ wá nìyẹn. Àbọ̀rọ̀ lásán fún un láàbí o. Tó á dé inú ẹ̀ á dodidi. Sọ torí pé àwíjàre kí tọ́kọ́ tán lẹ́nu. Àwọn máa ṣàlàyé fún yín náà ni. Ìmí ìyá wa lè máa repeat ẹgbà tẹ́ ẹ̀ bá gbọ́. Agbọ́dọ̀ máa drum ẹ̀ sí létí náà ní kẹ́lẹ̀ gbọ́. Tó rárá ń ta àwa wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa táwa ń diaspora. Ìwọ tó bá mọ̀ nǹkan tó pè ní diaspora, kọjá lọ sí ìmọ̀nà Benin lásán. Kó lọ ọ̀sẹ̀ kan bẹ̀, kó lọ wo ìgbé ayé tó ń gbé ń bẹ̀ sí ìwọ tó wà Nàìjíríà. Ló wà pé inú iná ni gbogbo àwọn táwa Nàìjíríà hell on earth láwà. Ẹ jẹ́ ká yí òdòdó ká gbé Yorùbá dìde kí Yorùbá nation kó emerge. No, ẹ jẹ́ kí n fi last video yẹ jẹ́ kí n fi hàn ká mú wọn ká wá mẹ́tò wá sókun. A few weeks to elections, the sum of $292 million in cash was taken out of the Nigerian treasury. For 2 weeks after that, the Central Bank of Nigeria did not have cash dollars. 2 weeks after that. Let's just take $100 million of that. Today, that would be about 36 billion. The trader money program that we're doing, where we're giving loans to 2 million petty traders, is just 20 billion. That is one withdrawal. That's one withdrawal from the treasury of Nigeria. Another day, 60 billion naira business is withdrawn. Three Nigerians did what is called the strategic alliance contracts. What was lost, what was taken away and never returned, and was still pursuing them all over the place, all over the world, was almost $3 billion. How much is $3 billion? Our entire external reserves is 40 billion today. When we started, it was 28 billion. If somebody makes away with $3 billion,
how do you then not expect that people will be poor? How do you not then expect that we'll not have enough to fund education, to fund infrastructure, to fund power? You know, sometimes I get so emotional about this issue of corruption. I'm so irritated that the same individuals who robbed this nation can come back and tell us that, oh, we are the people who can fix it. I think we're dealing with an outrage. God bless you. Hey, And it's true. Tó bá jẹ́ irú ìlú òyìnbó, ìlú olóríire nírú Tinubu wà ní. Ọmọ gbogbo tí bullet van tàbí tó kọjá tó wọnú ilé ẹ̀ lọ tó tún defend ẹ̀ wípé ó ṣe mistake ni tàbí ẹ̀gbọ́n ni. Bẹ́ẹ̀ ni. Tó ló ṣe mistake wọ́bẹ̀ ni. Ṣé tó bá jẹ́ gbogbo ibi tó ṣe pọ́n gbà yẹn ṣe bó ti ń di bí ó ti ń di ìlú kan lòun fúnra rẹ̀ ti gbà ní gbogbo Èkó yẹn torí pé ó jẹ́ gọ́vnà lẹ́ẹ̀mejì fún 8 years. Ṣé báwọn gọ́vnà bí báyìí ṣé bó ṣe wọ́n ti ní pé wọ́n tó ń rèsì hero àwọn tó ń rèsì yẹ pé fún political future ara ẹ̀ ló fi ń lò wọ́n. Mo fẹ́ make it point. Ẹ̀wọ̀n tí máa yẹn sọ náà ìwọ tó kó gbogbo owó tó jẹ́ pé owó gbọ́ nǹkan tí bàbá Tinubu sọ ni ó ní tí tówó bá tán owó nǹkan tówó bá ṣe tójú bá ti owó náà ló tún máa gbé dìde. Táwọn èèyàn kan dẹ̀ ń kú torí 10,000 táwọn èèyàn kan ń kú torí 5,000 táwọn èèyàn kan ń jẹ̀yà torí 20,000 lọ́sítù. Àwọn tẹ́yìn bá fẹ́ gbé dìde nìkan àwọn tẹ́ bá fẹ́ lò àwọn nìkan lẹ máa gbé dìde àwọn sẹ́pọ̀n ṣoore. Àwọn èèyàn ti gbọ́n ṣá bọ̀tẹ̀ bọ́ṣà tí wọ́n jẹ́ pé last chance wọ́n yìí òun ni. It's not pé bóyá ayé ti bàbá Tinubu o. Àbí? Eléyìí náà bọ̀ òótọ́ ọ̀rọ̀ gbogbo wa náà dẹ̀ la mọ̀ òtítọ́ ọ̀rọ̀ gbogbo wa náà dẹ̀ la mọ̀ wípé òun ló wà nídìí ọ̀rọ̀ àti ìdàgbàsókè ọ̀rọ̀ Yorùbá nation yìí torí nǹkan tó fẹ́ jẹ́ àti nǹkan tó fẹ́ jẹ́ òun ò ro ọjọ́ iwájú àwọn ọmọ kéékèèké àwọn tó ń pè ní future of tomorrow yẹn àwọn ò rò yẹn mọ́. Bọ̀ mo mọ̀ wípé Ọlọ́run tó bá wà nínú àkọọ́lẹ̀ nìbọn tó bá jẹ́ pé ó pè ní kọ̀là bọ́ ó pè ní kọ̀là yẹn kọ́lọ́run kò yọ wá ní kó má tún padà lọ sọ́dọ̀ àwọn Fúlàní. Ìṣe lọ̀rọ̀ wa báyìí ìṣe ló mì báyìí. Ó tù wá ní àpò àwọn Fúlàní already ó ti ní àdéhùn tó jọ ṣe. Sísà mi ẹ má fojú wo wípé àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ sórílẹ̀-èdè Yorùbá yìí àwa kan wà tó jẹ́ pé à ń ṣe tọkàntara à ń fìlì nǹkan tẹ̀yìn náà position kan náà lájọ wà ó dàbí pé ká ti gbà lọ́la yìí ni àwa ò mú ní eré ìtàgé àdẹ̀mú wípé just like that. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó mọ̀ náà mọ̀ bọ̀ máa kàn bẹ̀ wá máa rọ̀ wá wípé ọ̀rọ̀ wípé a fẹ́ gba orílẹ̀-èdè is not nǹkan tó jẹ́ wípé ó easy o. A máa gbà àìmọye ibi táwọn èèyàn ti lọ tó jẹ́ pé promise at the end of the day náà àwọn alágbára tún ti ṣáájú wa débẹ̀. Tá a bá sọ wípé a fọkàn ara wa balẹ̀ pé ẹ má wọrí because nǹkan kan ń lọ ta ní òpùsí ìyẹn lẹ máa fi mọ̀ wípé ọ̀bọ làágùn inú ara ẹ̀ ni ò jẹ́ bọ̀ mo mọ̀ pé lágbára Ọlọ́run a máa débẹ̀ ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mr. Fatai, over to you ká tó round up sir. Ẹ ṣe gan ni nígbà tá a bẹ̀rẹ̀ program yìí mo ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fáwọn èèyàn wa mo ní àti Rose Fever o àti Sanwó-Olú o kò sí kankan ní wọn tó lè ṣe wá ní àǹfààní nítorí wípé agent politicians ni wọn àwọn political class Nàìjíríà dẹ̀rẹ̀ wọn ò mí wẹ̀ rárá fún anybody ká má ẹ̀ sọ pé àwọn tó jẹ́ pé Èkó lọ́wọ́ àwọn lójú torí oyin tó wà ń bẹ̀ tán wá fẹ́ lá. Wọ́n dẹ̀ ń ran àwọn èèyàn wa tán sọ wípé kán lọ vote fún Sanwó-Olú nítorí pé tán wá vote fún Sanwó-Olú ńkọ́ wọ́n á lè preserve Èkó. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ara àwọn ọba tí Tinubu fi jẹ tó gbágbára lé lọ́wọ́ Ẹlẹ́gùṣì
òun ló ṣe àlàyé pé Èkó is not part of Yoruba nation. What has that got to tell you? Ó níbi náà ti jọ sọ̀rọ̀ àti pípẹ́ láwọn Tinubu náà tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé gbogbo nǹkan tá à ń sọ yìí kò kí ń ṣe àrẹsọ á dàbẹ̀ ní pé bóyá torí pé yẹn ti Tinubu tálẹ́ tó sọ fún yín pé tẹ́ bá lọ fóònù fún Sanwó-Olú ẹ máa jèrè Èkó. Ó níbi tí Ẹlẹ́gùṣì àtàwọn Tinubu clan àwọn Tinubu assembly wọ́n níbi tó ti jọ láàrin ara wọn òun láì sọ fún yín pé wọ́n ti ta Èkó fún Fúlàní àtàwọn imperialist nílẹ̀ òyìnbó. The only thing tó lè save wa oníkàgbà Yorùbá nation láláì jẹ́ bẹ́ẹ̀ ọlọ́mọdé ó di gbére o dókítà ní kí n má fi ẹnu sọ̀rọ̀ òdì. Ẹlẹ́gùṣì ló fẹ́ nára ẹ̀ sọ ó ní Èkó Lagos is not part of Yorùbá. Ìyẹn ni pé ó mọ nǹkan tí àwọn tó fi jẹ ọba ó mọ nǹkan tó ń sọ ní sákù wọn kó tó gbé jáde. So àwọn tá à ń ṣàlàyé ọ̀rọ̀ yìí pé gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí ṣé Bọ̀dé George tó gbé tó ti Roosevelt tó ti sí Labour tó jẹ́ godfather fún ṣé Bọ̀dé George òun kọ́ ló máa lọ jábọ̀ fún ṣé ẹ ti rí pé wọ́n politician náà bọ́ sí kámẹ́ ẹ̀ṣẹ̀ wá sọ àwọn Ìgbò tó máa hijack the victory of wo gbogbo ẹ kátàkátà gbogbo ẹ kàn scatter gbogbo ẹ kò lójú kò nídìí ẹ jẹ́ ká kóra wa jẹ́ ká gba Yorùbá nation no is the only solution so go problem wa ní agbára àṣẹ Ọlọ́run ájú wa ṣe o. ẹ jẹ́ kí n wò ó bóyá ó ti kọjá ẹ jẹ́ kí n gbọ́ ibẹ̀ yẹn ẹ jẹ́ ká sáré gbọ́. tó bá dẹ̀ máa ṣe Yorùbá nation Èkó máa dá dúró ni torí àwọn ò lọ sẹ́ni rẹ̀. That is Tinubu's voice through Ẹlẹ́gùṣì. So ẹ̀yin tẹ́ ń rò pé bóyá Tinubu máa ṣe Yorùbá nation wọn Èkó wa dá dúró ní Èkó náà wọ́n fẹ́ yí àgbà lọ́wọ́ yìí lọ́wọ́ ṣé APC kọ́ ló fòkù fún? Ṣé APC kọ́ ló fòkù fún? Bá dá dúró gan sí gan opportunity ni fún wa ìyẹn lèmi ń béèrè wípé Mr. Fatai ṣáwa ò lè dá dúró without Èkó ni ṣé Yorùbá ò lè dá dúró ni ẹ jẹ́ ká gbẹ́nu lé yẹn ká fi mẹ́tò yìí wá sílé ẹ jẹ́ ká gbé yẹn yẹ̀wò ṣé kò lè dá dúró without Èkó Yorùbá nation lè dá dúró without Èkó ni. ẹ jẹ́ kí n ṣe nígbàgbọ́ ìgbà lè dá dúró but a máa balance ìgbà díẹ̀ tẹ́kọ̀ọ́ bá wà ń bẹ̀ ó lè gbà wá ní 5 years bóyá tí ò bá ṣèkó ń bẹ̀ bóyá ó lè gbà wá ní 10 years. ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín ṣe rí anybody bá ní Èkó kì í ṣe ara Yorùbá ẹ ti mọ̀ pé wọ́n ti ta Èkó fún àwọn tó fẹ́ tà fún ni ìtumọ̀ ẹ̀ nìyẹn. Èkó máa dá dúró it's going to show wípé Lagos has been sold out. mo ẹ bá bínú mo ń kà kankan bí báyìí ni. Sọ̀rọ̀ mi yé yín Èkó it means that indirectly that means pé Èkó has been sold out that is the meaning. Nígbà tí wọ́n dẹ̀ ń develop Èkó gbogbo nǹkan tí àwọn òde kan yẹn owó kòkó ni wọ́n fi kọ́ Nigeria Port Authority náà àbí owó kòkó òun náà fi kọ́ Nigeria òun náà fi kọ́ Lagos Airport tó sọ di Nigeria Port lónìí gbogbo àwọn nǹkan Oòduà group of companies òun ló gbé Èkó dúró tó kò fìdí kan tó dà lónìí so ọ̀gẹ̀dẹ̀ wa ro kòkó yè tán àwàdìgì burúkú ìmọ̀ràn ẹ̀dá ni ẹ̀yin sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan dókítà ìmọ̀ràn ẹ̀dá ni ẹ jẹ́ kó máa sọ ìmọ̀ràn tí wọ́n ojú wo làwọn tó máa mọ́ ní ọ̀la àwọn ló lè ní ṣùgbọ́n lọ́n ló ní ọ̀la ẹ jẹ́ ká máa wo bí tó ó rúgbó bọ̀ náà ká wo bí tó máa rúgbó dé. torí ẹ̀ lèmi máa ṣe sọ fún yín ni pé ẹ má jẹ́ ká ní lọ́kàn wípé bóyá tó bá di lọ́la tó bá swear anybody wọlé no tó bá ṣe tiwọn àmọ́ nǹkan tó lọ́hùn fi palẹ̀ mọ́ ẹ̀ fún wa. bẹ́ẹ̀ni. ṣó ti yé yín ẹ má jẹ́ káwọn èèyàn wa because àwọn kan náà ti sọrú nǹkan bẹ́ẹ̀ fáwọn èèyàn wa tó bá ti lè dìbò tó bá ti lè gbà kán dìbò àwọn èèyàn kan ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó ń ṣe tiwọn because nǹkan tá à ń ṣe alẹ́tọ̀ọ́ sí láti ṣe kó jẹ́ bàbá Tinubu náà lọ débẹ̀ náà ìyẹn ò ní ká panu mọ́ wípé ókè o but ó máa tún ní ọ̀nà wo la tún fẹ́ gbé gbà ó máa lóyún ọ̀nà wo la fẹ́ gbé gbà because no going back òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí
ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ tún wá wo gbogbo campaign tó ń ṣe, ẹ wo bọ́n ṣe ń fi ara ní àwọn èèyàn tó ń bọ́ta tinú tọkàn. Labour ó ń fèsì àwọn kìíní sí, ṣé mo ẹ kó ń jà kákàkiri ni, ṣé mo ẹ rí fídíò kan wọ́n sọ bẹ́ẹ̀ ó tán ń ni jà wọ́n. kákàkiri tó ń fọ́ ogbó everything, àwọn ẹni ẹlẹ́ni tó ń lọ láti lọ ṣe campaign ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi fún wọn, you know. Ọ̀rọ̀ yẹn ó kọjá bẹ́ẹ̀, but Ọlọ́run nìkan, mo mọ̀ pé òun nìkan ló máa tú wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní àbí wọ́n ní ìdílárí olúwa ló lọ́la. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, tí n bá rí fídíò yẹn láti lè jẹ́ ká gbọ́ ká wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ṣe rí àwọn ará Nàìjíríà, ṣe rí wọn tẹ̀ jẹ́ ká wo eléyìí, ẹ wò ó. Where did you get this book from? You bought it from someone. From who? Are you people campaigning in this school? What is this one? Hey, when I want to teach. Hey, you've done this class to politician class, you. What is the no baton. So this is what you want to learn this morning, Abi? You two, you are ramping. Let me see your own. Let me see what you are ramping with. Who gave it to you? She gave it to you free. Then how did you get it from her? How much? Selling poster 15 naira in the school. Hey, wahala no dey finish. Let me see your own. Who give you? Marvelous. She gave you free. You bought it. How much? 15 naira. You bought it 15 naira. Okay. So who gave it to you? Let me see your face. Come cover your face. Marvelous gave it to you. She dash you free. Wọ́n sọ Nàìjíríà, wọ́n sọ the joke. Ó ga o. 15 naira. 15 naira. For one. She sold 6 for 15 naira to you. How much did he sell it to you? For one. How many? 10. Hey, this guy is doing critical business. How many did he sell to you? 6 for 15 naira. Ṣé rí ẹni tó gbé ìwé wá sí school, tó mú kíní campaign wá sí school, tó bẹ̀rẹ̀ sí ní ta fún àwọn ọmọ school ẹlẹgbẹ́. Ẹ wo ibi tó sọ ọ̀rọ̀ education dé ní Nàìjíríà. Ẹ jẹ́ kí mú kan wá ká fi parí ẹ̀. Ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá ń sìn. Ẹ lè believe wípé ní school premises, Mr. Fatai ṣe wà pẹ̀lú mi. Ó gbọ́ yín. Àwọn tó ń dẹ̀ lọ máa ń rẹ̀ǹtì compound lọ́wọ́ wọn, nǹkan tó ṣẹlẹ̀ lénìí yìí ni mò ń sọ yìí. Tí mo dẹ̀ ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọmọ dẹ̀ máa wà ní school, ní class, tó ń gba lecture lọ́wọ́, tó ń wà ní class, ẹgbọ́ tó wà ní classes, ṣé ẹ̀ ń gbọ́ mi, Mr. Fatai? Ó gbọ́ yín. Káwọn èèyàn dẹ̀ máa ṣe patí, kó máa sáàfó oúnjẹ nínú compound, nínú ọgbà school, níbi táwọn ọmọ ti ń kọ́ ẹ̀kọ́. A nílùú yẹn sẹ̀, kò sí nǹkan tó lè mú dájú pé ká pín lọ. Ojú máa tó lé, ojú máa tó ko, òfin tó rinlẹ̀ máa lè wà. Ìbò ló ti ń ṣe irú ẹ̀ ní school tí ní aago 1:00, aago 10 àárọ̀, káwọn kan dẹ̀ sanwó, tàbí tá ló fẹ́ sanwó fún? Ṣé local government ibẹ̀ ló fẹ́ sanwó fún ni, tàbí headmaster tàbí headmistress tó wà nínú school yẹn ló fẹ́ gba owó yẹn, tó fi wá jẹ́ pé àwọn èèyàn máa ṣe patí èní Thursday o ní ọjọ́ school, láì má jẹ́ pé ṣe làwọn ọmọ gbọ́lidé.
ẹ wo Mr. Fatai ẹ jẹ́ amẹ́tò wa sópin tẹ́ bá rẹ́ ní tí n tẹ́ fẹ́ ẹ ṣe gan ni ẹyẹ èèyàn wa o a sọ fún yín àtẹ́lẹwọ́ ẹni la fi ń tún wọn ẹni ṣe ẹnu la fi ń kọ mẹ́jẹ wọ́n ti sọ wá di ẹrú náà tà wá sí àti gómìnà àti sẹ́nítọ̀ àti house of rep members àti gbogbo àwọn tó rán wọn ní iṣẹ́ àwọn ọ̀gá wọn dẹ̀rẹ́ imperialist agent ni wọ́n tí a bá gba ara wa kò sẹ́ni tó máa gbà wá ẹ jáwọ́ nápọ̀ tí ó yọ ẹ jẹ́ ká gbómi lákaná ẹ jẹ́ ká gba Yorùbá kúrò nínú ìgbèkùn tó wà lọ́wọ́lọ́wọ́ inú ìgbèkùn Yorùbá wà ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire àfọlọ́ Elédùmarè bẹ̀ yín ẹ jẹ́ kí ṣọ̀kan kẹjẹ́ kó jọba ká lè mọ̀ bá ṣe máa gbára kúrò nínú oko ẹrú iṣẹ́ lọ ní abẹ́lẹ̀ àwọn bàbá wa ò dákẹ́ o nígbà tásìkò bá tó ẹ̀yin náà mọ̀ pé àwọn bàbá wa ò dákẹ́ ní agbára ṣe Ọlọ́run gbogbo ọ̀n tá a máa gbà ọ̀run akọ wa ẹ jẹ́ ká jíjí òdodo kò sí èrè kankan tí Nàìjíríà lè fọmọ Yorùbá tí a bá jáde ńsìn yìí Ọlọ́run jẹ́ ká kábàámọ̀ o gbogbo àwọn tá à ń wò yìí ẹrú náà fi wá ṣe o wọ́n tà wá sóko ẹrú ni o àwọn ọ̀gá tó tẹ̀lé wọn níṣẹ́ àwọn ní agent ẹrú àwọn ni àwọn imperial ti gbé agbára lé lọ́wọ́ kó lè máa lo àwọn èèyàn wa sí oko ẹrú ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín ẹ jẹ́ ká jáde kúrò ká kẹ́bọ̀jà rẹ̀ sí gbogbo àgbáyé ká tún yáyá ká tún ẹ̀yà pé Yorùbá nation là ń fẹ́ ká lè kúrò ní ìgbèkùn ayé ó dọwọ́ yín o ó dọwọ́ àwa náà o ní agbára àṣẹ Ọlọ́run tó bá tún di lọ́la ẹ máa gbòòrò wa ẹ ṣé. ẹ ṣé gan ni Mr. Fatai Ogunribido, God bless you níwọ̀nba wa tá a wà pẹ̀lú new page wa yìí ó jẹ́ page ta ẹ̀ṣẹ̀ ń já láìlọ́ọ̀ ní ojú ẹ̀ ẹ̀yin tẹ́ wá fẹ́ gbọ́ tẹ́ bá gbétò yìí létà ẹ bá wa share ètò yìí ẹ bá wa pín ẹ bá wa jù sínú àwọn groups tẹ́ bá wa ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí àwọn ibi táwa náà ní ìdìrànlọ́wọ́ yín sí lélẹ́yìí ẹ̀yin olólùfẹ́ mi ẹ follow mi lórí new page yìí Dr. Zabby Talk Show ayé ọpẹ́ máa yọ fún gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ try láti follow mi ẹ bá mi tẹ follow àti like ẹ tẹ méjèèjì papọ̀ so that anytime tá a bá ń ṣe program a lè máa fún yín ní notification Mr. Fatai akíyín o ẹ̀yin la máa kí gan ni ẹ kú iṣẹ́ ìlú ẹ kú iṣẹ́ ìbèrèbè ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn sísítà mi náà bẹ́ẹ̀ pé wọ́n ṣe gan ni o Ọlọ́run á gbàdúrà wa Ọlọ́run á mú wa délẹ̀ lérí ẹ ṣe gan ni ẹ lè sign out lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn Mr. Fatai bá yín sọ̀rọ̀ later God bless you sir ẹ ṣe gan ni sir. Now mo kí